tẹ́ máa láti gba àlàáfíà láàyè kò yẹ kí gbogbo ìpòrógan yẹn wáyé mọ́. Gbogbo ìgbàlódógóje ni èrò wáyà ṣebí Ọ̀rànmíyàn tó tẹ Ifẹ̀ tó tẹ Ọ̀yọ́ ṣebí Ifẹ̀ ló ti lọ. Bó lẹ́sẹ̀ pìtàn Ọ̀yọ́ tẹ̀ ní sọ Ifẹ̀, bó lẹ́sẹ̀ sọ Ifẹ̀ tẹ̀ ní sọ̀yọ́. Ifẹ̀ sì lolú olúkólúkan yìí tọ́ ni, ẹnìkan yìí gbá yẹkẹtẹ kó tẹ́rin, èyàn yìí gbá yẹkẹtẹ kó tẹ́fọ̀n, olúkólúkan ò tọ́ ni bá a ti bá ń. Ọ̀dà nígbà téèyàn wà lórí ojópo tí ò tí ì pọ̀dún kan tí ò tí ì pọ̀sùn mẹ́fà, ṣé wàhálà ló yẹ kó máa fà? Gbogbo tó yẹ kó jẹ wọ́n lógún, bí eku ó ṣe máa ké bí eku, tẹja ó máa ké bí ẹja, tí òde ìlú ó tòrò pé ìwọ òdù mí èmi òdù ọ, kí ni a fẹ́ gbà ń bẹ́? Ẹ wo, mo ti sọ wípé bá a bá rí jà kájà, ṣùgbọ́n ká mọ́ jàjà olójú kan àtàfọ́jú ìjà tí ó bẹ́lẹ̀ láàrin ọba méjì. Ẹ wò yóò yanjú nǹkan gan, à ń dàálẹ̀ à ń tún sani, ṣùgbọ́n àwọn kan wọ́n ń bínú, wọ́n fẹ́ fàjà àwọn ọmọ Ọ̀yọ́ kan. Ẹ wò ọmọ àlè ni ó bínú ní òrìnú tí ò ní bí ni mo fẹ́ sọ. Ọmọ àlè ní òrìnú tí ò ní bí, ẹ jẹ́ kán bínú. Òótọ́ ọ̀rọ̀ tí ó jẹyọ làwà nílò. Bàbá Eelebuibon lẹ ti gbọ́ ohùn, ṣùgbọ́n késekése lẹ rí o, kàṣàkàṣà ń bọ̀ wá ń gbé arábìnrin kan náà bọ̀. Gbogbo Ọ̀yọ́ empire mọ̀ sí lágbára tó, àwọn wo gangan náà ń pè Yorùbá. Ọlọ́run ló mọ̀ ní kíjà òye ò wáyé, Ọlọ́run ló mọ̀ ní kí bàbá Sunday Igboho, Ọlọ́run ló mọ̀ ní kán kí oríkì aládínkù. Inú bí àwọn kan, wọ́n ń ṣépè, wọ́n ń fohùn ránṣẹ́, ṣùgbọ́n ìpàkọ́ ọ̀gbọ́sùtì ni bàbá mi Sunday Igboho kọ sí wọn. Orí ẹlẹ́gàn ló fọ́ ló bàjẹ́. Aláàjìjà yìí á parí ẹ̀ kò jù bá náà lọ, bí bàbá sì ṣe parí kó ní kálukú jókòó ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run náà lójú ó wáyé nírú ìkórìtà yìí níbi tá a dé yìí. Torí bá a bá rè é bá wọnú Yorùbá nìsan bẹ́ẹ̀, a ṣe gbogbo wọn tán ń pè ní Yorùbá. Ẹ wo ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ mò ń gbá arábìnrin kan bọ̀, ẹ̀yìn lẹ́yìn la fi sí o. Ẹni tí ò bá ti lè dúró gbọ́ ìròyìn tán, ẹ wo ẹ̀mí ìsìnú. Mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní. Ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlù ọlọ́mọ orílẹ̀-èdè ní ibi tí ọmọdé ti mọ ọwẹ́ ta ti ń bá gbà jẹun. Lábala lérèfé náà ní ojú wíńdò làgbà yọjú ojú fèrèsé. Ó dá ẹ̀jẹ̀ àmọ́ bí tó bọ̀ ẹ̀ ń bá lọ bá kú. Bẹ́ẹ̀ náà ni ọ́pdẹ̀tì lórí ọba ti Pẹ̀tù. Wọ́n ní ọba bá lórí ohun gbogbo, ọba bá dẹ́wọ̀n. Wọ́n ti gbé ọba ìdẹ́wọ̀n, wọ́n ti sẹ́ńtẹ̀ǹsì ẹ̀ 4 years. Ẹ wo ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà, àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn à ń fi eléyìí àfi ń wọ́n omi ni, àdá omi o, àfi ń wọ́n omi tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù ní àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Ẹ wo ariwo ọ̀nù mọ́tò ó pẹ́ tí mo ti gbọ́ ọ̀nù, ó ń ló ta méjì ló sọ mí gbọ́ pé ibo láwọ̀ ayé àwọn wo náà ń tẹ ọ̀nù, mo lè kó ni ó jẹ́ wọ́n lè kó ni ó, ibo wá rè ọjà wo rèé, wọ́n ní ọjà Alábà Ràgó. Mo ní sèyí sàn ọmọ ibo ló wà ń bẹ̀ kan tó máa pariwo wípé wọ́n ń sà wọ́n ṣùbàṣùbà, wọ́n ń fojú àwọn gbolẹ̀, wọ́n ní kì í sọ ọmọ ibo, wọ́n lọ́jà àwọn Haúsá ni wọ́n ló ti kan àwọn Haúsá náà, wọ́n ní mọ̀kànmọ̀kàn lóye kan. Mo rò pé wọ́n ní dọ́dọ̀ wọn ni a ti sọ. Àwa náà ti gbóhùn sókè rí lórí ọ̀rọ̀ yìí wípé gbogbo bí wọ́n ṣe ń tọpinpin káàkiri kan bá wa tọpinpin dé ọ̀dọ̀ àwọn Haúsá yìí náà láwọn sáàbò wọn ibi tán múlẹ̀ sí, wọ́n ní wọ́n wo ẹ̀ lọ ni wípé ìjọba nílẹ̀ wọn lò, ẹ mọ̀ gbà, ẹ mọ̀ ọgbọ́n ní kẹ́ ẹ mọ̀ fi gbà lọ́wọ́ wọn, ẹ mọ̀ bọ́n jà. Àwọn Ìgbò ló gbéjà wá, ọ̀nà gbọ́rọ̀ báígọ́tìrì wá, á kọjú àwọn yẹn, á change street torúkọ wọn wà. Ṣùgbọ́n sẹ́ẹ̀rẹ́ àwọn Haúsá yìí náà á gbà gbogbo ẹni tí bá ti ń jẹ́ àtọ̀húnrìn wá àjèjì, gbogbo wọn lágbàlẹ̀ wa lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ọgbọ́n ní kẹ́ ẹ fi bọ́n ṣe. Fúlàní àlèdànù inú igbó làwọn máa ń gbà ń tiwọn, ṣùgbọ́n á lé wọn tefetefe. Á lé wọn tefetefe. Ṣùgbọ́n sẹ́ẹ̀ rí àwọn Haúsá tó fẹ́ mọ́ bá wa lẹ̀ pọ̀, tó fẹ́ mọ́ ṣe, wọ́n fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́dọ̀ṣọ́ lọ, wọ́n fẹ́ mọ́ ṣe bí ẹni wípé Yorùbá àti Haúsá lẹ̀ pọ̀, àwọn ìkú ṣe Fúlàní. Ẹ tanra yín, àjèjì làjèjì ń jẹ́. Ẹ wo bí wọ́n ṣe clear everywhere. Kì í sòní náà ti ń wo ọjà tó jẹ́ ti Yorùbá, wọ́n bá wo ta Haúsá náà kò léèwọ̀. Kí nìdí tán ṣe wá fẹ́ wo? Wọ́n ní ìjọba nílò rẹ̀, kò jù bá náà lọ, ìjọba ló fún wọn. Oní nǹkan sì ti kíni, ó ti gbòòka, ọwọ́ àwé ṣe kíni, ó ti dòfo. Ẹ mọ́ fún wọn lẹ̀ mí o, bẹ́ẹ̀ bá wá bòmí fún wọn kán mọ́ sanwó rẹ́ǹtì. Bẹ́ẹ̀ náà ni ẹ kó àwọn Yorùbá mọ́ wọn, ẹ mọ́ dà kó wọn síbì kan mọ́. Àfẹ́ ànìkan mọ́ sí ọjà títí tá a fi gba òmìnira wa. Ẹ mọ́ dà kó wọn débi pé wọ́n wà mọ́ kọ́ ahéré, wọ́n mọ̀ ṣe sáàbò, wọ́n làwọn lọ́jà. Kò sí ní tó jọ o. Yorùbá lónílẹ̀, ibi tó bá sì ti tá a bá ti pè lórí àìfi tẹ̀lẹ̀ o.
ó dá ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ adé ọ̀dọ̀ Dino Melaye tẹ́ ẹ bá ti rí logo SDM ẹ ti mọ̀ pé Dino ní àdírẹ́sì rẹ̀ gangan náà lọ lẹ lẹ́tà ẹ̀ mọ́ lẹ́tà aboni láti boni ti ń bọ̀ láti ilé ẹjọ́ ní òmu ni ó mọ̀ ti di lọ́ọ̀yà ṣé wọ́n fẹ́ invite ẹ̀ pé kó wá bá wọn ṣẹjọ́ ni wọ́n ní rárá wọ́n lòun gangan náà pèlè ẹjọ́ mo ní kí ló ṣe wọ́n ní 2022 2023 àtàwọn táìmù kan wọ́n ló san tax ṣùgbọ́n kò san ojú owó wọ́n láwọn ìgbà kan tiẹ̀ wà wọ́n ní kò tiẹ̀ san rárá ìyẹn personal income tax PIT wọ́n ní nídìí èyí wọ́n ní àwọn fẹ́ fojú ẹ̀ gbolẹ̀ ẹjọ́ tó bá mọ̀ ọ́ bóyá òní ó represent ara rẹ̀ agbẹjọ́rò sì lè dá represent ara rẹ̀ yóò rè ìwà àyàn ni yóò náwó yóò nára mo ní kí ló dé tí ó dìdí sí ní former senator ò lè san táàsì ó evade tax criminal case ni o ẹ rò pé nǹkan kékeré ni gbogbo àwọn ará bíi wọ́n mọ ọ̀nà gbogbo àwọn tẹnu wọn bá ń ṣe yoyoyoyo ẹ rí ní ìsìn bóyá yóò padà rè join ẹgbẹ́ APC ẹ mọ̀ wo wọ́n fẹ́ dáná sí lẹ́pọ̀n kóró méjèèjì bóyá wọ́n fi lura wọn yóò padà rè join APC tó lóun mẹjọ rò ní ẹ mọ̀ wòran. ṣùgbọ́n yẹ̀yẹ́ láwọn arúgbó àǹfi Dino ṣe o ló bá ní àwa wòran òun lẹ́nugun níbi títí ń pàrọwà sí gómìnà Enugu tó sì ń yìn mẹ́sàn-án mẹ́wàá tí ń gbóríkì rẹ̀ fún wípé iṣẹ́ ribiribi tó ṣe o ní ara lẹ́kan tó kọ́ ń bẹ̀ pé pọ́n bá ní boys quarter irú eléyìí lásán kànkan ní boys quarter ní Kogi ó ń dọ́gbọ́n yọ̀rọ̀ sí òdòdó lára mo ní ìwọ tán ni kó wá dáhùn lé ẹjọ́ kò tiẹ̀ kùn ọ́ kò tiẹ̀ múùfù rẹ̀ ó ní tí òun ṣe ń ṣẹjọ́ ni ẹ jẹ́ á gbọ́ bó ṣe ń sọ òkò ọ̀rọ̀ sí òdòdó ní Kogi. I want to start by saying that I am particularly impressed with the governor of Enugu State. Because if all this is done in 2 years, we would have been very grateful in Kogi State. If the boys' quarters of this building, this one outside there, is constructed in my state, I would have been appreciated by government. So with what we have seen, honestly speaking, I was in a place yesterday called the Cultural Center, and I appreciated that because it's thinking out of the box. Why I'm particularly impressed this afternoon is Your Excellency's recruitment process in appointing your political appointee. The intellectual sagacity displayed by your Attorney General and the entire lady, honestly speaking, gives me hope that if other governors and even at the national level will work on recruitment process, because I've interacted with some Attorney Generals in some states. ẹ wo òótọ́ ọ̀rọ̀ ni Dino ń sọ wọ́n ròyìn gómìnà ń báyìí o gómìnà Enugu wọ́n ròyìn ẹ̀ gan-an pé ó ń ṣiṣẹ́ ribiribi and he's a young guy kì í sì fẹ́ kàn yin òun kì í fẹ́ kàn gbóhùn síwájú kàn mọ́ pàtẹ́wọ́ pé òun ṣe dáadáa rárá láàrin ọdún méjì ṣùgbọ́n nǹkan làwọn wá yìn Dino làwọn fi rán létí pé wọ́n ti sọ̀míìtì ìpẹ̀jọ́ rẹ̀ ìwé ìpẹ̀jọ́ rẹ̀ wo rèé wá lọ́ọ̀yà tó gbà ó bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn lónìí ẹ gbọ́ ní inú àkójọpọ̀ bí ìkànnì àwọn gómìnà ṣe ṣe bẹ́bẹ́ gómìnà àwọn Ìgbò náà ni o Uzodinma ẹrántí rẹ̀ Uzodinma tán ni tí mo bẹ̀bẹ̀ fún Kanu tó sì máa gbé sí IPOB lẹ́yìn 104,000 ló ń san state rẹ̀ báyìí láti 74,000 òun nìkan náà ló san owó tó pọ̀ jù náà àwọn gómìnà ẹ gbọ́ ṣé lóòótọ́ ni ẹ bá pàdé inú àkójọpọ̀ ìròyìn. ó ra ẹja sún síwájú sísún láyé bá ẹja dé ọ̀dọ̀ ẹgbẹ́ APC níbi tá a ti rí tán ti fi léde wípé ẹ wá mọ̀ gba tíkẹ́ẹ̀tì o presidential tíkẹ́ẹ̀tì wípé lóòótọ́ ní àwọn endorse ààrẹ Tinubu olódòdó openly wọ́n ní ṣùgbọ́n ìyẹn ò sọ gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí tẹ́ fẹ́ challenge wọ́n ní ààyè wà o ọmọ ọ̀lẹ́ láàyè ò gbà wọ́n láàyè gbà yẹn kówó wa mọ̀ ní wọ́n fẹ́ tún fi yín rèké owó lẹ́yìn ìgbà tí gbogbo yín lẹ́yìn tí ní ẹ ti endorse ààrẹ Tinubu unanimously ẹ wá ń wá ẹni tẹ́ ẹ fẹ́ fi tàràkà tẹ́ ẹ fẹ́ fowó rẹ̀ jẹ lébúté àtàdùn kò tó wọ́n jẹ lébúté àtàdùn 100 million náà gbà 2022 nínú ìdìbò presidential 2023 tó gbà rẹ̀ wọlé 100 million náà gba presidential ticket náà ẹgbẹ́ APC ẹ̀bẹ̀ tí bọ̀dà délé ńlá làsì bọ̀dà délé Muhammadu wípé wọ́n kàn gba 50 million àbélò náà kó lẹ̀ lọ́wọ́ àwọn ò rí ìbò ẹyọ kan so nídìí èyí wọ́n láwọn serious wọ́n lẹ́nu tó bá fẹ́ figagbága pẹ̀lú ààrẹ Tinubu wọ́n ní owó ní èjẹ kìnìún jẹ̀gbàdo wọ́n ní ẹ wá figagbága àyè wà mo ní APC ti broke
wọ́n fẹ́ rè kí owó wọlé nígbà tẹ́ ti endorse èèyàn unanimously gbogbo yín ti fẹnu kò kí wàá tún ní ẹlẹ́fẹ́ ta tíkẹ́ẹ̀tì síta fún. ẹ ń bá rèé rà ó wọ gàùnú o náà ti mọ̀ pé wọ́n fowó òun jẹ lébúté ni kó tó wọ́n jẹ lébúté èlò ní 100 million lọ́wọ́ wọn. Bóyá yóò sì jù bẹ́ẹ̀ lọ nínú ọdún yìí torí nígbà tí wọ́n fi ta tíkẹ́ẹ̀tì presidential ní 100 million 2022 abẹ́ ìṣèjọba Buhari ní nǹkan sì ṣẹnu rẹ̀ ló ní dọ́là sí náírà ńgbà náà ṣùgbọ́n ní ìsìn bóyá yóò fẹ́ wọ 250 million bẹ́ẹ̀ ni ẹ̀mọye percentage tí dọ́là fi já wálẹ̀ ni yóò fẹ́ wọ 250 million lọ́tẹ̀ ẹja mọ́ wò. ẹja kún bẹ́ẹ̀ ẹja wá dé ọ̀dọ̀ àjọ NSA níbi tí Nuru Ibadu tó ti hand over àwọn victims tí wọ́n jí àwọn ajínigbé àwọn ọmọ kéékèèké mò ń wò yìí àtàwọn kan tí gbogbo wọn ṣàwérí lọ ọmọkùnrin náà wà ń bẹ̀ tán wọ jàlábíà 128 people tí wọ́n gbájọ lọ́wọ́ àwọn ajínigbé mo ní oríborí àwọn eléyìí orí wọn kò gbàbọdè wọn àṣàṣàn ransom ẹ jẹ́ àgbọ̀ bó ṣe lọ. We were rescued in 2 batches. The first batch were rescued on the 14th of August, which comprised 42 individuals, 14 males, 27 females, and a toddler. The second batch were rescued on the 19th of August, comprising 34 males and 54 females. So unfortunately, among the rescued batch, second batch, we lost one of the children due to illness. Innocent Nigerians have been rescued from the hands of criminals who sought to deny them their freedom. Today, a total of 128 persons were rescued from Kauranamoda. This is a remarkable achievement and a testament to our resolve as a nation. Today is not just about their return. It is about reaffirming our collective resolve as a nation to create a more secure environment for every single person living within the territorial boundaries of our beautiful country. Let me be unequivocally clear. This work will continue. There will be no respite in our operations. ẹ wo ẹ jẹ́ kí wọ́n kú iṣẹ́ o wọ́n gbìyànjú o ká sì kí àwọn tí wọ́n dóòlà ẹ̀mí wọn náà pé wọ́n kú ewu náà kì í pàwòdì ajá tó relé ẹkùn tó bọ̀ ẹ̀jẹ̀ kì tí ó fẹ̀jẹ̀wẹ̀ ká kí kú ewu gbogbo wọn kọ́ náà máa padà bọ̀ láì fẹ̀jẹ̀wẹ̀ o. ó dá ẹja kó bẹ́ẹ̀ já sáré dé Equatorial Guinea ṣe é rántí arákùnrin tá a fojú rẹ̀ rìn òun ló kọ́kọ́ jókòó ló wà number 1 yìí Ebonga Egonga tí ń na ọ̀nà ọmọlẹ́pọ̀n orí agbágbé làwà ẹ mọ̀ bínú ó ń rè ojú rẹ̀ rì tí ń bá gbogbo àwọn obìnrin Equatorial Guinea sùn wọ́n ti rán lẹ́wọ̀n ọdún 8 náà ràn báyìí òkè wá sóun nìkan wọ́n ní àwọn 5 míì kan náà wọ́n ní wọ́n kún tọ́jọ́ rán wọn ṣùgbọ́n gangan ni sẹ́ńtẹ̀ǹsì rẹ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ náà ni wọ́n ní kì í ṣe pé ó bá àwọn obìnrin sùn nìkan o. wọ́n ní owó òlù ló kó tó fi bọ́n sùn bẹ́ẹ̀ náà ni ó tún kó owó òlù sápá kan ó tún fi ń rìnrìn àjò káàkiri ó wá pè ní travel expenses àṣeṣekúṣe ní fi ń ṣe kiri wọ́n fi ṣe ni lè ní agbára o. Ọya ẹ̀yin ẹ̀ náà máa tẹ̀ bó ṣe kọ́ gíláàsì bẹ̀ ọya máa tẹ̀. bó ṣe ṣe máa tẹ̀ máa tẹ̀. bó ṣe ṣe nìyẹn lókè bó ṣe ṣe lókè ẹ̀ náà. bẹ́ẹ̀ olórí burúkú lẹ́nu máa yọ bó ṣe ṣe nìyẹn tó fi fọ́ ó kọ́kọ́ fọ́ gíláàsì aláàkọ́ ó kọ́ yẹn ó yọ lé kọ́. ẹ wo èèyàn mi tẹ bá ń kọ́lé ẹ mọ́kàn mọ́ ṣe fásán o fásán nìkan kọ́ ló ní ilé o ìgbà tí mo ti kọ́kọ́ rí kinní bọ́gláàrì tí mo rí pé wọ́n ń ṣe é pọ̀ mọ́ kinní wíńdò ni mo ti mọ̀ pé nǹkan ó ṣẹlẹ̀ ṣé ẹ ti ẹ̀ rí àwọn ọmọ tí wọ́n jalè tán máa yọ bọ́gláàrì ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti lọ kọ́ iṣẹ́ yẹn tẹ́lẹ̀ iṣẹ́ bọ́gláàrì ṣíṣe so àwọn náà máa yọ wọ́n náà tiẹ̀ fẹ́ ta wọ́n rántí bákan ńlẹ̀ tó ti yọ dàálẹ̀ ó ti fọ́ gbogbo gíláàsì ẹ wá wò tó bá fi lè rí kinní odidi yẹn yọ báyìí níbi tó ti ń yọ yẹn gbogbo eléyìí tán ṣe bíi bọ́gláàrì láàrin tán fi dá láàrin yẹn kò wúlò ó ṣe é gé aluminium tún ó dùn gé ju irin normal irin tán fi máa ń ṣe bọ́gláàrì lọ ṣe bọ́gláàrì lọ́tọ̀ tán bá ti ẹ̀rí wíńdò yọ wọ́n bá bọ́gláàrì lẹ́yìn ilé tẹ̀ ń wò yìí wọ́n ní fẹ́ǹsì wà ń bẹ̀ o lẹ́yìn ìgbà tó ti fo fẹ́ǹsì wọlé ni o mi ò mọ láríjà fẹ́ǹsì gan èmi ò rí fẹ́ǹsì àìṣe fẹ́ǹsì ń bí ń bo fẹ́ǹsì àfẹn tó bá kọ́ kásù
fẹ́ǹsì náà sì rèé ẹ̀ mọ̀ wo káṣọ ẹ̀ lọ́ọ̀kan báyìí ni fẹ́ǹsì oníkinní tí ìga ju ibi ikùn lọ ó ní wọ́n ṣe ń bí mi ò rí kán bo ilé kí fẹ́ǹsì bolé mọ́lẹ̀ rí bí láyé mi ò rí rí nígbà jẹ́ pé ilé Yúróòpù sì rèé wọ́n kọ́ mọ́ra ni kì í lálàfo kì í lálàfo ẹ wá wò gbogbo bí wọ́n ṣe kọ́ ilé rìn gidi owó lẹ́ni tó kọ́ ilé náà ó bàjẹ́ ilé tuntun sí ni àwa mọ̀ bóyá ó fẹ́ kíní yẹn gangan aluminium yẹn gangan ni ló ń tágẹ́ẹ̀tì kò yíya. kò yọ délé kò sí gbélé kò sí gbélé ogúnlẹ̀ ogúnlẹ̀ lẹ́yìn náà o ṣe ń gbé ọdún lẹ́yìn ẹ̀ bó lórí ẹ̀ bó lórí ẹ̀ yọtọ̀ aluminium ni ẹ ìrìn náà ni orí tó fi ń yọ ẹ náà ni ó fi jìyà náà ni ó fi yọ fún rẹ̀ padà yọtọ̀. ọkọ tiẹ̀ sọ wọ́n lòun àtọ̀gá rẹ̀ náà wá install ẹ̀ wọ́n ló padà wà lẹ́yìn ọ̀gá rẹ̀ ni ó fẹ́ wá jí gbogbo kìíní aluminium ṣùgbọ́n tó bá wá yọ tán só máa wúlò mọ́ ta ló fẹ́ lọ tà fún sáwọn tí ń ra condemn ló fẹ́ lọ tà fún ni nǹkan tí wọ́n install lówó iyebíye wọ́n ti gbá ẹni tó nílé o wọ́n ti fi kún o wọ́n ti rèrè jẹ́ńbẹ́ o ó tún wá padà lọ lẹ́yìn òun rè yọ aluminium ó yẹ kán sọ ọ́ di aluminium bẹ̀ òun. tó bá tó yọ tán bó ṣe yọ ilé ọgbọ́n náà yọ yẹn náà bẹ́ẹ̀. àwọn ọmọ àwọn ilé yọ ọmọ ọ̀fẹ́. agídí ló fi yọ. ó lè já kó mẹ́jà lọ́dọ̀ ọmọbìnrin yìí àwọn káì ló mú inú mọ́tò àwọn Black Maria káì ló wà yóò mọ yọjú níta ní ìsìn ẹ wá wo ohun táwọn ọmọ nẹ́tísìn yìí nǹkan kan ò tiẹ̀ bá wọn lẹ́rù ẹ wá wo ohun tí ń ṣe nínú mọ́tò káì. Sir, please. Oh, she in Kai van. Ó dá alákòótán ara nígbà yẹn jáde ọ̀dọ̀ bàbá Ládọjà Olúbàdàn tó tó lábẹ́ bàbá wa àná lórí o kí bàtà pẹ́lẹ́sẹ̀ kó pẹ́ lọ́wọ́ kí ẹ̀sìn ọba kó tó kó pẹ́ ọ̀rọ̀ kan ló ta sí wa létí tí bàbá Ládọjà Olúbàdàn tuntun ẹ wò ó yẹ kó ti mọ́ra náà tí Olúbàdàn tuntun sọ ó ti jẹ́ wípé àwọn ọmọdé àjọ bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe bí ẹsẹ̀ pé abẹ́ yìí ní ìsìn ni o àlọ́wọ́ agbára fún yẹn ṣe dáadáa o mo fẹ́ gbọ́ pé ẹ̀ ń talẹ̀ onílẹ̀ o. Olúbàdàn àlẹ́ sọ pé kí n lọ ṣe iṣẹ́ àmàlà nígbà tí ọba àná Ọlákùnrin kan wà láyé pé ọ̀pọ̀lọpọ̀ yóò sùn wọ́n yín ti kún o ṣùgbọ́n tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ́nà ọ̀rọ̀ wọn náà láti wá yọ gbọ́ tí wọ́n pàrọ̀ ránṣẹ́ sí Aláàfin ìwá o. ẹgbẹ́ bá mi sọ̀rọ̀ mo ní ìbá sọ̀rọ̀ wọ́n fi tóra ó yàtọ̀ síra wọn lórí ọ̀rọ̀ tàbá sọ tó gbé àdé abàdé àwọn investment lọ àwọn investors lọ lóṣù tó kàn wọn tó bá wọn pé táwọn bá dájọ káwọn ò lè balẹ̀ lórí ẹ̀ wọ́n sàlọ ẹ̀ ẹ̀dọ́ bá fẹ́ dájọ́ ilé iṣẹ́ lẹ́sìn tó sanwó lẹ̀ tó dé tó bẹ̀rẹ̀ lọ́sẹ̀ kejì tí wọ́n tó rí pẹ̀lú nǹkan tí wọ́n kọ́lé sí. yóò wò pé sí kò lọ sí kóòtù ni àbí ẹgbẹ́ ìlú tó jáde kóòtù. ilé òfin ṣe bẹ́ẹ̀ kí ó sì gbowó lórí. owó tó ń bẹ́ẹ̀ náà yóò ti gbà pé lọ. díẹ̀ ní bẹ́ẹ̀ tàbí sọ pé kí àwọn ọ̀sán jẹ́ mọ́gàjì torí pé Olúbàdàn náà mọ́gàjì sí ni o. mọ́gàjì ilé àbùsà ní mi ò ká. ilé àbùsà bá rẹ̀ torí ẹ̀rọ lọ sọ fún àwọn ará àgbẹ̀ pé ẹni tí ó bá fẹ́ gbà àdúgbò kan máa gbàdúgbò ìmọ̀. ẹ̀yin náà gan ẹ̀jọ̀ mo tọrọ lọ́dọ̀ yín ni pé kí ẹ bára yín sọ̀rọ̀. kó dá kí ṣé pé ọ̀rọ̀ ká máa ná sọ lábẹ́rẹ́ gbàlẹ̀ mi àmọ́ pé ìṣẹ̀sí bàbá mi síta ìjọba ìlú bí bẹ́ẹ̀. ẹ máa ń gbọ́n tí Olúbàdàn bí àná ní bíjẹ̀ta ni ẹ máa ń gbẹ́jà gbójú ọlọ́wálé rí bíjẹ̀ta ni. báyọ̀ ní ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀ ṣùgbọ́n ẹ náà máa gbé àfẹ́ kí ara ní nìkan kan bàdàn àsọ̀rọ̀ ti kọjá sí ta máa ń fi owó lágbàáyé lójú bí ọba yóò yọ ọ̀hún wọ lẹ́yìn ìgbà tí mo fi bẹ́ẹ̀ rọ̀ pé ẹjọ́ obìnrin ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Olúbàdàn. àbíyèsí ìjọba sì súnmọ́ wa ó sì jìnnà sí wa bí n lábala rí ìjọba náà máa rí.
wọ́n ní bóyá àwọn kan sọ pé Ìbàdàn nǹkan náà máa jẹ gómìnà lọ́ba ti kọ́ lọ́sẹ̀rẹ́ torí pé ní àwọn kan mìíràn tá àkèjì àti tẹ́tẹ̀lẹ̀ àti bẹ̀rẹ̀ sí àti wọn nígbà tí wọ́n fẹ́ ṣe chairman president House of Chiefs and invitation dàfẹ́ ẹnì ìtàn sọ pé Aláàfin ìtàn sọ pé kìnìkan ilé ìta fẹ́ ṣe sí House of Assembly gbé bíìlì lọ sọ́ńtọ́ pé bàbá mi ṣe kọ́ báyìí nígbà tí wọ́n ṣe nítorí ọ̀gá náà fẹ́ ṣe lábẹ́ mo ní ẹ̀mọ́ gbàgbé o 32 members wà ní ASUU speaker kan wà láàrin wọn tábà máa dìbò speaker ní níbo 15 nínú 32 lání o pẹ̀lú support sí àwọn House of Assembly fún wa tàbá ní gbígbà nìkan dìbò ṣe gbèsè oúnjẹ sínú nítorí kí ẹ sọ fún nìkan lọ sọ fọlá fún pé tí bàtà bá fẹ́ máa jẹ ọmọ ní ìṣàlẹ̀ máa jẹ o. Àdébò tàbí ti gbé àti pé ìyàlú jẹ Ìbàdàn Ìbàdàn jẹ gómìnà Ìbàdàn jẹ gómìnà mo ní nígbà táwọn olówó wà láyé ìyàlú jẹ Ìbàdàn ọdún tí tó máa gbé ní Ìbàdàn yóò tẹ́lẹ̀ tó gbèsè. ẹ wo ó ti tó bá náà díẹ̀ ó tó nínú nǹkan ní nǹkan àrùkò náà paránṣẹ́ òun wípé Ìbàdàn kì í ṣẹgbẹ́ Ọ̀yọ́ o lọ́nà kọ́nà ẹ̀rì ìsọfà Aláàfin o. Aya ní ọ̀gá mi pé dọ́bù tó a lè pé ẹgbàá ń tààràtààrà mo lémi kan mo sọ̀rọ̀ bàbá ló sọ̀rọ̀ ó ní bàbá náà wọ́n jánà gan wípé torí bàbá gan ti ṣe gómìnà rí gómìnà ní sì máa ń gbé ọ̀pá fún ọbakọba ńlẹ̀ Yorùbá kò sí bó ṣe tó pé ká ní bàbá ló wà lórí oyè ní ìsìn tí Mákindé wà wọ́n ti wà nígbà kan rí wọ́n náà gbé ọ̀pá fún Aláàfin pé àìmọye ọba ni bàbá sì ti gbé ọ̀pá fún so bàbá tó ti jẹ gómìnà rí tó tún ti wá jẹ ọba ní ìsìn wípé ṣé ọjọ́ orí náà sì rèé Aláàfin ò lè bá wàá rí wípé ó yẹ kí Aláàfin kan mójútó jurisdiction wọn àgòjù báyìí náà lọ Ìbàdàn kò sínú jurisdiction Aláàfin kan. Alankiti, alankiti, John kiti, oya, alankiti, alankiti, John kiti, o. Ewúrẹ́ lọ́kọ, ewúrẹ́, alankiti, John, àgùntàn lọ́kọ, àgùntàn, alankiti, John. Tòlótòló lọ́kọ rádìẹ, ènìyàn lọ́kọ tèmi, tàbádọ́bìnrin, ènìyàn láyà tèmi. Ẹni bá jalè lẹ́ẹ̀kan tó bá wá dàrán borí fìlà ni mo sì dé aṣọ olè ló dàbúra ó yá dàbúra dàbólẹ̀ pẹpẹ alankiti John alankiti o alankiti orin tí mo kọ wọlé ó kọjá orin folk song àtúntún kọ o ìdí tí mo ṣe ń kọ torí ìta ni mo ṣe ń kọ mo ń bọ̀ ń bẹ̀ lónìí ẹ jẹ́ kọ́kọ́ kí n káàbọ̀ sínú ètò tòní pẹ̀lú fìlà mi nítorí fìlà mọ́wòrán ni mo dé abẹ́rẹ́ nǹkan mo kí n káàbọ̀ mo kí n lólé mo kí n lálejò mo kí n lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà sí orí ètò lónìí ìdílé aláyọ̀ náà ni o níbi tí a ti máa ń kọ́ mọ́ ń lùbọ́ tí ọgbọ́n èèyàn kan ò jọ ìmọ̀ràn ẹnìkan ò sì sunwọ̀n níbi tí Ọlọ́run ti kó wa pa àtọmọdé àtàgbà lágbà tó ti ní ká mọ́ ọdún bí ẹdun ká mọ́ ọ̀rọ̀ bí òwe ọlá Ọlọ́run là ń jẹ́ wa wá sí fìlà àdá ògbó ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run ibà rẹ jẹ́ rọra sí fìlà yìí ọgẹ́rẹ́ ẹ̀sìn ẹ̀lẹ́ lórí ni ilé olé olókè mẹ́fà ni ó ga gogoro abẹ́ẹ̀rí fìlà ẹ̀tù fìlà ẹ̀ràn mo ń dára lórí àwọn fìlà lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tí ì rí nkẹ̀kẹ́ ó dáwọ̀ èmi náà ní ibà ní gínìgínì gbogbo nǹkan tí máa ń lé ní obìnrin gínìgínì ṣe gbára álẹ̀ fún mi gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ń jọ ìwà bá a ṣe máa ń ṣe ń bí inú o bá a ṣe ń ṣe ń bí ewọ́ ọbọ̀mí ni ẹ lè pè mí ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pàpà parada nínú abala ẹ̀yin olólùfẹ́ abala comment section ibi tí àyà ti ń parada tó ti ń di ọ̀gá rẹ̀ parada ò dá àyà oyé yín ju bó ṣe yé mi lọ èmi náà ní ibà ọ̀pàkọ́kọ́ àwọn òkèké ibà fayọ̀ pọ́ọ̀tì ibà inú mi dùn ibà rí dunnú ibà múnú tutù èmi
náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀ ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajẹ́nímú ní pẹ́kọ́rọ́ èmi náà ni mò ń jẹ́ ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀ wọ́n bá sẹ́ndì ìròyìn fóògùn náà tó bá mọ̀ ní ó sẹ́ndì ó bá ṣe mistake tó ṣe àṣìṣe tó fi sẹ́ndì ẹ̀ jọ padà lọ síbi tó ti ṣàṣìṣe kó rí ṣe àtúnṣe àtúnṣe náà wọ́n fi pa àṣìṣe rẹ má jẹ́ kí àṣìṣe kó yí àtúnṣe rẹ mọ́lẹ̀ o fi àtúnṣe kó fi pa àṣìṣe rẹ ni mọ́ ti jú rárá bó sojú kámẹ́rà náà ló ti ṣe mistake ó yí sọ lọ́hùn èmi náà yìí sì sọ lọ́hùn ọlọ́run nìkan ní ṣe mistake so don't play God wọ́n sọ pé ẹsẹ̀ mi ní wà sí sorry sorry kì í pọ̀ jù o sorry just that word yìí díẹ̀ sí language word ni kì í pọ̀ jù rárá sí ṣé dénúdénú rẹ ni ó rà èmi náà ni mò ń jẹ́ ìbàlẹ̀ jẹ́ lè ba rìpọ̀tẹ́lì gbogbo bí ọlọ́run ṣe wá gbé tó ìkalẹ̀ kó gbé kalẹ̀ gbé ká fi bàyàn lórúkọ jẹ́ ṣùgbọ́n ká fi mọ́ tún ìwà ara wa ṣe ní sóyè báwọn bó ṣe rí náà nu ó kọ́ pọ̀ oyè pọ̀ mò ń jẹ́ ìbá gbé wọn débẹ̀ mò ń jẹ́ ìbá kanjú abẹ́ǹkò ìbá lálàyé ọlọ́run lójú orí bẹ́ẹ̀ ó dáa ẹ bá ń fòtélé ẹ bá ń fọbalẹ̀ ìbá kéde fún Oòduà nation ibi tá a tún já sínú Oòduà náà lọ wọ́n bá play politics àbọ̀n play politics bẹ́ẹ̀ ni tó bá gbé wá láàánú ṣe kí ni láàfi dá padà fún wọn òṣùwọ̀n tó bá fi wọ̀n fún wọn láàfi wọ̀n fún wọn ọlọ́run ló sì jẹ́ òrí bẹ́ẹ̀ gbogbo awuyewuye ṣé Yorùbá nation wà kọ́ mọ́ ṣé Oòduà nation ni ìwọ ni mo kàn ń rọ̀ ìwọ ni mò ń bẹ̀ gbogbo ẹ́nájì tó fi sí òmìnira kan náà la fẹ́ gba gbogbo orúkọ tó wù tá a lè jẹ́ ó gbọ́n tí Yorùbá sọ ni wọ́n ní orúkọ tó bá wọ wọn ní jẹ́ lẹ́yìn òdì ṣùgbọ́n lé báyìí orúkọ tá a yàn láàyò báyìí ni Oòduà nation àti lọ sí ìpìnlẹ̀ṣẹ̀ torí wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀ yọ gbẹni ìpìnlẹ̀ṣẹ̀ lálọ́ odò Oòduà ní kò sẹ́ni tí gbogbo alálò Oòduà kò jù bá náà lọ gbogbo ìwọ́sílẹ̀ lọ́kàn rẹ lọ́kàn àyà rẹ gbogbo orúkọ tó bá wù ọ́ ní kó mọ̀ pé ṣùgbọ́n kọ́ ọmọ wípé orísun gbogbo wa tá a gbọ́dọ̀ gbàgbé náà ni Odùduwà ọmọ Odùduwà ń gbogbo wa bá a bá ní Oòduà nation àti kó gojá báwọn kò sí èèyàn kankan tí ọmọ bínú àwọn kan tó ń gbé gbọ́ ìsọ̀yì wọ́n ní Ifẹ̀ ló ní Oòduà ọmọ Yorùbá gbogbo ọmọ Yorùbá pátápátá ló ní Oòduà ẹ lọ gbọ́tàn amú ìtàn bọ̀ lónìí o nípa Ọ̀yọ́ empire gbogbo kùdìẹ̀kùdìẹ̀ tó fẹ́ fi ìtàn yẹn dálẹ̀ àwọn tó mojú ẹ̀ gangan mo mọ woman kan mo ti ń wá tipẹ́ mo ti wá rí báyìí in fact ibi tí orúkọ Yorùbá gan ti jẹ wá gbogbo àsàmọ̀ táwọn èèyàn ń pa gbogbo àwọn Yáríbá àwọn Fúlàní àwọn Haúsá ló fún Yorùbá lórúkọ irọ́ ni woman yìí ó máa sọ gbogbo ẹ̀ in detail ṣùgbọ́n àmúyùn bọ̀ létà ilé ìtawà àmúwá lónìí gangan ó ní ti Ọ̀yọ́ empire owó ibi tó kù sí ibo ló dé dá dúró ibo ni full stop wá ibo ni kọ́má wà ẹ̀yìn láàfi sí tá a bá ti parí ìròyìn ẹni tó bá ní time ní kẹ́ ẹ dúró kẹ́ ẹ gbọ́n tí woman yẹn fẹ́ sọ ìtàn ni so eléyìí ni mo fi kí n káàbọ̀ sínú ètò lónìí sójú ọjọ́ dá lọ́dọ̀ yín ó bright yọmọ bright náà ni láṣẹ Ọlọ́run Èdùmàrè ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kàn yín ayọ̀ tá a fi ń kọ́ tiẹ̀ Ọlọ́run tó ti fi DNA ayọ̀ wọ́n bá ṣe DNA test fún wa ní ìsìn ayọ̀ náà máa bá nú ẹ̀jẹ̀ wa ayọ̀ ni kò jù wá náà lọ ọmọ ayọ̀ sójoojú ọmọ ayọ̀ sójoojú ẹja kì í sojú èèyàn o wọ́n bá ń ṣe mo tún mọ DNA ni mo mọ̀ pé ẹ mọ̀ àmì ìdánimọ̀ ní pé ta ló bí ọ ayọ̀ ló bí àwa mo bá ṣe DNA wa nínú ìdílé aláyọ̀ yìí ayọ̀ ni bàbá wa tí ọmọ tọ́ka sí ó dá o bí táti mọ́ dání tútù wájú táti mọ́ tẹ̀lẹ̀ tútù ládé táti mọ́ kànlẹ̀kùn táwọn wọlé wọ́n sílẹ̀kùn gbáyàwó fún wa nítorí Ọlọ́run ṣáájú ogun wa ó kẹ́yìn ogun wa gbogbo ilé ìtẹ́rí lábala lérèfé ayọjú lójú fèrèsé ní ojú wíńdò táti mọ́ ṣàbòsí ẹ̀yin mẹ́mbà àbòsí mi dà ẹ̀jẹ̀ abọ́ bíi yọ̀ọ̀dà fún bàbá wa Benjamin lèmi pè wọ́n ṣùgbọ́n wọ́n ní kì í sorúkọ àwọn gangan nìyẹn lórí ọ̀rọ̀ bigot or no bigot wọ́n ti fi kọ́mẹ́ǹtì mi ìrànṣẹ́ sí mi mo sì dúpẹ́ lọ́wọ́ wọn gan bá mi ẹ̀sìn ṣeun o wọ́n ní ó ti pẹ́ táwọn tí ń wò wá bẹ́ẹ̀ náà ni àwọn tó ń wò wá pọ̀ tí wọ́n sì mọ rírì iṣẹ́ tọ́lọ́run gbé sínú ayé wa pé àwa kọ́ la gbọ́n àwọn rí òye ọgbọ́n Ọlọ́run lára wa pé ká má fi ọ̀rọ̀ ẹ̀sìn ká má fi bàjẹ́ mu ni ẹnu mi yọ̀ lọ́jọ́ sí ni wọn rántí sọ pé wọn ò kó gbogbo mùsùlùmí pọ̀ o ṣùgbọ́n ẹ̀mọ́ táwọn sí ní ìsìn àwọn fẹ́ra wa pa bó bá ti kan ti mùsùlùmí wọn pe ẹ̀yin kìrìsìtẹ́nì á fi wọn pa bó bá ti wá kan táwọn kìrìsìtẹ́nì náà wọn pe ẹ̀yin mùsùlùmí wọn kè sí ẹjá fi wọn náà ẹ bá a mọ̀ wípé àwọn òfin síbì kan dábì kan sí bó ṣe yẹnu ká mọ̀ pàkíyèsí ara wa kó lè dáa kì í ṣe èbú àwa ìṣépè bí àìbú èbú máa jẹ yọǹgbà mí ṣùgbọ́n a máa fi ọgbọ́n gẹ́gẹ́ bí ọmọ àgbà a máa fi ọgbọ́n báwọn bàbá wa wí ni
ó dá alákọ̀ọ́kọ́ náà kó rírorin tó ní n tó fa orin tí mo kọ tí n ó tún kọ ni wípé alankiti join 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 alankiti o ala ewúrẹ́ tí ń sọkọ ewúrẹ́ àgùntàn a máa sọkọ àgùntàn tòlótòló sọkọ adìyẹ ènìyàn láyà tèmi. àwọn òyàwó mi pọ̀ bí àwọn òpé kéèsì ẹni bá jalè àbọ̀pàkà lóbìnrin mo sì kẹ́kẹ́ ìtìrì ẹni bá jalè lẹ́ẹ̀kan ẹja get serious tó bá wá dàrán borí aṣọ olè ló dàbora. àwọn onímọ̀ dàrán borí láyé àtijọ́ àwọn olówó ní máa ń lo àrán tálíkà òtòsí yìí lò jùmọ̀ náà ni wípé kò sí bó ṣe lówó tó bó ṣe wà ń pò gíga tó ọba jalè lẹ́ẹ̀kan báyìí aṣọ olè ló dàbora. kí ló dífá gbogbo àsámọ̀ tí mò ń pa ẹ̀ tí mò ń délé gbọ́ ṣùgbọ́n ọ̀tún lọ́jọ́ yọ ọ̀nà táwọn ó gbà wò yọ ya ìlẹ́nu ẹja di Amẹ́ríkà ọba Apẹtúmọdù tàǹbó ẹ̀yin ará Apẹtúmọdù ẹ mọ́ dúpẹ́ ni ẹ mọ́ dọ̀ bojú ẹ mọ́ jẹ́ kójú ó tì yín ẹ mọ́ dúpẹ́ àdúrà yín ló gbà. wọ́n fẹ́ yàn yín jẹ àwọn tó pe ọba yẹn sórí àpèrè ọ̀nà fẹ́ yàn yín jẹ tán fi dúdú tán fi pe funfun fún yín tán fi kọ̀ǹpútà yẹn ọba fún yín. ẹ wá mọ̀ ṣe irú mistake tẹ́ tún ṣe báyìí o kò ní dandan kí ifá lọ ìlú èbó ẹ wo ọba sì kù tán mú o ẹni rárá wọ́n sì kù tán máa mú wọ́n sì kù tán máa mú bẹ́ẹ̀ lè dójú ta lálẹ̀ kálálẹ̀ náà wàá mọ̀ òwòrán kó mọ̀ dójú tì yín wọ́n fẹ́ dójú ta lálẹ̀ ní ẹ̀yin ará Apẹtúmọdù ṣẹ́ ti gbọ́ yìí sọba yín mọ́ o ẹ mọ́ dúró de nǹkan kan mọ́ ẹ mọ́ jẹ́ kán pajá lọ́bọ fún yín o ìyàwó rẹ̀ gan-an kó láàfin náà kó gáfárà kẹ́ ẹ fi káfẹ́ atẹ́gùn ọ̀tún fi fẹ́ sáàfin gbogbo olóyè tí bá ń gbàbọ̀dè ẹ jáde tìyàn èmi ò ní ẹlù ọ̀n pọ́npọ́ ṣùgbọ́n ẹ bọ́n sọ̀rọ̀ ẹ wojú wọn kẹ́ ẹ mójú ajé kò ní sọ̀mùtà ń sọnù kẹ́ ẹ wá dúró tí gbogbo tó bá ti fẹ́ yan ọba ṣé wọ́n lè yan ọba lójú kámẹ́rà ni wọ́n lè dífá ọba kí gbogbo àwọn onífá yòókù mọ́ rí gbogbo bòńkẹ́lẹ́ tó ń dọwọ́ bò yìí wọ́n fi ń yan àwọn èèyàn jẹ. ọdún mẹ́rin la gbọ́pọ́ fún ọba yìí àbí ó jù báyìí lọ àmọ́ bẹ́ẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bọ̀ lórí ọba Apẹtúmọdù tàǹbò tó náà fohùn ránṣẹ́ lọ́jọ́ sí nǹkan kan ò ṣeun ó kàn rẹ̀ ń díẹ̀ ní òun ò sí lẹ́wọ̀n sẹ́ni tó bá wà lẹ́wọ̀n só lè ṣe fídíò àwọn èèyàn láwọn òròjú yín ọba sáwọn ọmọ ṣe kábíyèsí fún yín lẹ́wọ̀n ni àwọn ọmọ ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ o a sì fi pòwe fáwọn yòókù náà tírú ẹ̀ wà lọ́wọ́ wọn tán ń jàǹbàlà kiri kámẹ́rà gbé kan nù wọn lọ́jọ́ sí tó ní òun kàn ń yọ káàdì síra wọn ni òun ò jalè ọwọ́ bá gbogbo wọn kò sóòótọ́ kékeré sósì òótọ́ lóòótọ́ ń jẹ́ àti kékeré rẹ̀ àti títóbi rẹ̀ irọ́ ló ní oríṣiríṣi measurement àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni orin ọlánkìtì ẹ̀ ń tà kọ́ fún àwọn náà nù bá a bá ti wá kó ń bẹ̀ tàn ẹ jẹ́ á gba ọ̀dọ̀ àwọn olóṣèlú lọ níbi tá a ti mọ̀ mú gbogbo ọ̀rọ̀ wọn wá àkójọpọ̀ ọ̀rọ̀ wọn lórí ọ̀rọ̀ PDP lẹ́yìn ìgbà tán ti ṣe NEC meeting wọn tán sì ti zone presidential ticket sí south náà kan bá dìde wípé south náà sọ kì í ṣe south west o ẹ mọ̀ jẹ́ àrọ́mọ Yorùbá tí ó lóun fẹ́ dìde òmùní ṣé ìṣèbọ̀dà àṣẹ Mákindé lẹ́ńdọ́gbọ́n bá wí wọn ni anybody tó bá ti wá láti south west wọn láwa Yorùbá náà làwọn south west wọn ní nínú ẹgbẹ́ PDP wọn ní kó má dìde nítorí APC ti ní kíní tẹ́lẹ̀ wọ́n wá sọ wọ́n ní kíní yóò dá ìbò ilẹ̀ Haúsá sí méjì o nítorí tó bá lọ jẹ́ Jonathan ló pàpà wá wọ́n ti wá ń pariwo Jonathan ti wá ń bo ti Òbí mọ́lẹ̀ àti ìwà mọ́nú odó tí Òbí ó dọ̀rùn lásì ẹni kí ló kàn wá nípa politics ẹ jẹ́ àmójútó wọn nígbà tá a bá wá sọ̀rọ̀ wọn tán ya yẹ̀yẹ́ ara wọn tán tá a bá fi wọ́n pa wẹ̀dẹ̀ yóò lè yé yín ibi tá a ti ń bọ̀ àti wípé kò dìgbà téèyàn bá jọ ẹgbẹ́ òṣèlú kó tó ṣe politics a máa jẹyọ nínú ìhùwàsí wa ebe ẹlẹ́rí tó fẹ́ lo politics fún bàbá wa Sunday Igboho àwọn náà wọ́n ya aláwọn òsì ń bẹ̀ pé ẹ fẹ́ lo politics fáwọn àbí òdà Oòduà nation láwọn jẹ́ politics náà fẹ́ lò bàbá Sunday Igboho náà tètè ya gbọ́n wọn ya yí wọ́n fẹ́ lo àyíníke wọ́n ya lo àyínípadà fún wọn òótọ́ ni kò sẹ́ni tó lè Ifẹ̀ ní Olóòdùà irọ́ lẹ pa kò sẹ́ni tí ò mọ ìtàn yẹn àrọ̀bá ń bábà tàn kò sẹ́ni tí ò dé bá pé ọdún Oòduà láti ṣẹ̀wà so àti Ifẹ̀ àtọ̀yọ́ àti gbogbo wa
ọ̀dọ̀ Oòduà ní gbogbo wa ti ṣẹ̀ wá. So Oòduà nation ẹ lè pè l'Oòduà republic, gbogbo ohun tó bá wù yín kẹ́ pè é. Nígbà tí ó sì dá Ìbà Gani gan tó rè joyè lọ́yọ̀ọ́, nígbà tán sọ̀rọ̀ lọ́jọ́ sí tá a mú fọ́nrán yẹn wá fún yín last week, ṣùgbọ́n wọ́n ló ti pẹ́ tán ti ṣe. Kí náà pè Oòduà republic. Ẹ mọ́ lé èèyàn kankan o, ẹ mọ́ gba Ìbà Gani láì, ẹ mọ́ lé èèyàn kankan, ẹ fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti jẹ́ àmọ́ra wa, Ọlọ́run bá ti fọ̀tá ènìyàn ni kò lè pani mọ́. Ìtọ́rọ̀ dé dúró nù, ẹ já fi ògo àná ká fi wò wọ́n, torí àwọn náà gbìyànjú lórí ọ̀rọ̀ OPC kò tó wá di tó dààmú wọn lọ́wọ́, kan náà tó wá tẹ̀rù bọ̀ pé àwọn òfẹ́ kan máa wọn mọ́kànnà o, àwọn òfẹ́ o, àwọn kọ́kọ́ fẹ́ dúró káwọn ọba káwọn kọ́kọ́ gbé ìgbésẹ̀, tọ́wọ́ bá ti gbé ìgbésẹ̀ náà làwọn ó ṣẹ̀ wá sọ́ba ní mọ́ sígun ni. èyí táwọn ọba ń dúró dè, tí gbogbo àwọn ọmọ Yorùbá ń dúró dè pé OPC ìgbà tí ẹ̀rù jẹ̀jẹ̀ OPC náà sì mú àwọn àbòkí àwọn Haúsá, wọn wá mú ìmọ̀ kan náà, àwa tún rí èèyàn tó tún gbé ògo yẹn dìde látara Sunday Igboho, látara táwọn alálẹ̀ tún dìde tì, ẹ̀tún wá ní irọ́ o, irọ́ ẹ mọ́sọ̀gbọ́n ní ògo àná o, ẹ̀yà wa darapọ̀ kẹ́ ẹ sì rè tó kò gbà náà lọ. À ń bọ̀ lórí ọ̀rọ̀ òun ní politics, bóyá òbí ni ó jà mọ́ lọ́wọ́, bóyá Goodluck Jonathan bọ̀dá Jona, bóyá òun ní tíkẹ́ẹ̀tì PDP yóò jà mọ́ lọ́wọ́, àtàwọn tí ń sọ wípé ẹ mọ́ jẹ́ kí àwọn Yorùbá kankan wọ́n fẹ́ di Mákindé, wọ́n fẹ́ fi kọ́kọ́rọ́ ti Mákindé mọ́lẹ̀. À ń bọ̀ ń bẹ̀ á sì láláyé. Bára tí wá kó ń bẹ̀ tán á dé ìpínlẹ̀ Imo, adé ìpínlẹ̀ Imo níbi tí wọ́n ti ń fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ former Attorney General àti Commissioner for Justice, ṣe bí wọ́n ti ní kan ìyà kìíní kan ìyà síra wọn, ọ̀tọ̀ ni Commissioner of Justice, ọ̀tọ̀ ni Attorney General, ṣùgbọ́n wọ́n kó méjèèjì ẹ̀ pọ̀ sábẹ́ ọ́fíìsì kan ní bóyá torí ẹ̀ lágbára sí mọ́ gùn wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti ń pariwo lé àwọn serap ti ń pariwo lé AGF náà lórí báyìí, Baba Fagbems, pé ẹ̀yin kan náà ni Attorney General of the Federation, Attorney General of State lélẹ́yìí o, ẹ̀yin kan náà ni Attorney General of the Federation, ẹ̀yin kan náà ni Minister of Justice, pé kí ìjọba yà á. Ṣùgbọ́n ẹjẹ́ adé mùtá ń lọ níbi tí former Attorney General wọn nípínlẹ̀ wọn, torí gbogbo ìpínlẹ̀ náà ló ní tiẹ̀, tó tún jẹ́ ó tún double as Commissioner of Justice, tán ti fẹ̀sùn kàn wípé ó wà lára àwọn tí wọ́n ń gbárùkù, tí wọ́n ń ṣagbódegbà, tí wọ́n ń kówó, tí wọ́n ń financia ẹgbẹ́ IPOB àti ESN. Ló bá ní rárá o, òun ò sí ń bẹ́ o, ibo lẹ ti rí ọwọ́ òun bẹ̀, mo ní ẹ ti ń dìnnà ara yín, nígbà ó jẹ́ pé ara àwọn tí ń ja ìjà òmìnira tán láwọn ń jà òmìnira lẹ̀ Ìgbò náà wọ́n ti sọ ìjà òmìnira di nǹkan mi. Tẹ́ bá rí àwọn ọmọ Ìgbò gan bó ṣe ń fúnra wọn ń dá lòs, àwọn kan tún jáde wọ́n ní arákùnrin tó pààyàn mẹ́ta yẹn kì í ṣe ẹgbẹ́ IPOB, kò sí ní mọ̀ jẹ́ ẹgbẹ́ IPOB. Ìsìn ilẹ̀ṣẹ̀ wà mọ̀ nígbà tó ṣe tí ò dá tó hàn kedere. À ń bọ̀ ń bẹ́ẹ̀ bóyá Ọlọ́run ó yọ, bóyá kò ní yọ. Bá kò ń bẹ̀ tán àná la mú fọ́nrán ààrẹ Tinubu wá fún yín níbi tí wọ́n ti sọ pé kò sí corruption mọ́ Nàìjíríà, àwọn èèyàn ti wà ní sẹ́ẹ̀lì fi rọ́bò tọ́ ni, sẹ́ẹ̀lì kọ́lé sórí yanrìn kò mọ́ wò, sẹ́ẹ̀lì fi tọ́mọlé kírì mọ́ wò, lè tẹ́ fi mọ́lé fún wọn ní Brazil. Ìṣẹ́jú yín náà ni ó ṣe dáwó. Kò sí ìlú tí ó sọ pé ìlú òun wà corruption free lágbàáyé. USA gun òjò sọ bẹ́ẹ̀, ń tẹ́ sọ ni wípé ó ti wà minimized. At least ìyún ó ṣe defend wà nínú mọ́ corruption in Nigeria. Àwọn ò sọ pé kẹ́ ẹ mọ́ àyájí wọn, pé kẹ́ ẹ mọ́ gbé lá Nàìjíríà lárugẹ, ṣùgbọ́n ẹ mọ́ jò jọrọ́. Òun náà ló fà báyìí tí Japan náà fi sọ lánàá wípé àwọn ò sọ fún yín pé àwọn fẹ́ fún yín ní kíni o, ẹnu yín ti ń dùn jù, ń tẹ́ ẹ bá ṣe ni ẹ wí, àwọn èèyàn ní ó bá yín pọnnu mọ́ tó bá tẹ́ wọn lọ́rùn. Bẹ́ẹ̀ bá ṣe títì for example ní ìsìn, báwọn onímọ́tò bá rìn bẹ̀, àwọn mọ́tò rí ìsìn bá rí pé títì ìdá òjò sànù, nígbà téèyàn bá fọṣẹ sára tó fi omi tó fi wẹ fóònù, òjò sàn títì inú àwọn náà mọ̀ fún ìrere rẹ̀ ká. Lọ́rọ̀ kan wọ́n ní Brazil ṣá, wọ́n ní nǹkan kókó 5 nǹkan tí wọ́n achieve ní ìrìn àjò Brazil tán lọ, wọ́n ní àwọn fẹ́ sọ fún àgbáwọn èèyàn náà bọ̀ àmójú ajé kò ní sọ àbá wọn fojú àgbà wò, ojú ọmọ kékeré sí wa náà á fi wò pẹ̀lú fìlà gẹ̀ẹ́sìkẹ́tà dé. Bẹ́ẹ̀ ni tá a bá kú ń bẹ̀ tán á tún wá dé inú ìròyìn tí ọmọ tẹ̀lé o. Ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ former Attorney General, former lélẹ́yìí o, ó ń là pé ìròyìn tò ní àwọn Attorney General pọ̀ ń bẹ̀ of the Federation tó tún jẹ́ Minister of Justice lábẹ́ ìṣèjọba Ọbásanjọ́. Ó ní òun ò lójú oorun, òun ní kí ló ṣe yín, ṣé bíbí yín àì
ó ní ṣé wọ́n mọ̀ pé àwọn ìjọba àwọn làwọn hand over Bakassi fún Cameroon. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní kò sì dá, ó ní gbogbo ayé ṣe ń sọnù, ó lẹ́ẹ̀mọ̀dí ọ̀rọ̀, ó lẹ́yìn gan lẹ̀ ń hunt òun, ó lẹ́yìn lẹ̀ ń bú àwọn wípé àwọn sì sí ìdí odidi Bakassi fún Cameroon. Mọ́ tó wà ń di ọmọ ní kí ló wà ń di ọ̀rọ̀, àwọn èèyàn sì ń fẹ́ pé ilé fún yín, wọ́n ní ẹ̀wọ̀n ṣe pé fáwọn ọmọ àwọn fẹ́ ṣàlàyé. Mo ní ó dáa, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ń bọ̀ nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn mú kọ wọn àndókà. Wọ́n láwọn sọ̀rọ̀ àwọn fẹ́ sọ ìdí tán ṣe hand over Bakassi fún Cameroon. Olódà nígbà tá a wá kú ń bẹ̀ tán, ibi tá a ti ń sọ yún lọ́wọ́ lábá tún gbọ́ ariwo ń dún lọ́sùn Ọ̀ṣun tètè rè, kí ló ṣẹlẹ̀ wíyà àyà kó sínú mọ́tò ẹja tètè mọ́ lọ. Náà bá ní Omisore ni òun, níta ni Omisore. Wọ́n ní sẹ́mi ò mọ igbákejì gómìnà ńgbà kan láyé bàbá Àkàndé lọ́sùn. Mo ní mo mọ̀ wọ́n tán wá láti fẹ̀. Ní ti bọ́n náà fẹ́ jẹ gómìnà lọ́jọ́ sí, wọ́n ní ó dà pé wọ́n sì fẹ́ gbégbá gómìnà náà, wọ́n ní ó ti tó kọ́mọ ọ̀fẹ́ náà jẹ gómìnà. Wọ́n ní ṣé Omisore wá ló kàn, kò sí èèyàn mí ń fẹ́ ni. Wọ́n ní kí ló dé, ṣe Omisore ò lè ṣe ni. Wọ́n ní ìyún nǹkan láti ẹ̀bá wá. Wọ́n ní wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí gbogbo awuyewuye tí ń lọ ní Ọ̀ṣun wípé wọ́n rìlíìsì owó àwọn ìjọba ìbílẹ̀, wípé sẹ́yìn ò mọ̀ wípé ẹgbẹ́ ìjọba ìbílẹ̀ lápapọ̀ tán pè ní North pé láti February náà ti wà ní ilé tán ti wà ní strike. Mo ní kí ló dé, wọ́n sanwó wọn ni. Wọ́n ní ta wá ló fẹ́ tẹ́wọ́ gba owó ìjọba ìbílẹ̀ nígbà táwọn èèyàn ń pariwo tí gbogbo èèyàn náà ń fún Adeleke gómìnà wọn oníjó ní audience. Mo ní wọ́n ṣe ní fún l'audience, ta ni ò ní tẹ́wọ́ gbà? Ẹ ṣàsanwó wọn, ẹ wá bọ́n ṣe. Kí ló dé tí wọ́n wà ní strike? Kí ló fà? Ó ní kí n jẹ́ kó ń ṣàlàyé kí ló tí mo ranjú mọ́ wọn. Mo lémi ò lè ranjú mọ́ ẹ̀yin, ojú tí náà lè bàbá Omisore. Àmọ́ ń bẹ́ẹ̀ àgbọ̀tẹnu wọn bàbá dénú àkójọpọ̀ ròyìn. Bàbá tí wá kó ń bẹ́ tán ilé tá a fi káde gbogbo àkórí ìròyìn lẹ̀, á lọ sí ọ̀dọ̀ yàtọ̀ sí ti ìtàn tó ń bọ̀, ìtàn Ọ̀yọ́ Empire tán fẹ́ ṣàlàyé ẹ̀ gbogbo àṣírí tó sodo sínú rẹ̀. Mọ̀mọ́ wa kan ń bọ̀ tá a bá ti parí ìròyìn pátápátá, ẹ̀yìn láàfi sí, nítorí afẹ́ fi ṣe eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀ àní fìtàn ṣeré mọ́. Wọ́n ń fi ìtàn, wọ́n ń yí máa lórí, wọ́n ń yí máa lọ́wọ́. Àwa àmọ́ wòra wa báyìí ẹni pé a mọ̀ tán, a sì mọ díẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n náà ti yí báyìí tẹ́nu wọn ti dùn. Àwa náà wọ́n gbé ìtàn wá, a sì mọ scrutinize ìtàn. Oríkì sì wà ń bẹ̀, oríkì Ọlọ́run mọ̀ dá Yorùbá gbé o. Oríkì sì di wàhálà ó sì jẹ́ àmọ̀tàn. Odidi ìtàn ni bàbá wa Sunday Igboho sọ lọ́jọ́ sí. Èmi ọmọ aládé, ọmọ aládé ládé, ọmọ aládé ládé, wọn ò tún fẹ́ sọ káwọn aláàbò yẹn. Ó dà ń bọ̀ ń bẹ́ o lọ́dọ̀ ọba kan tí wọ́n sọ wípé wọ́n ṣe odidi títì, wọ́n kọ́ odidi police station, owó ara wọn náà fi ṣe o, wọ́n tún faná sí gbòòrò. Mo ní ọba ṣe politician ni wọ́n ní wọ́n ṣe politician, wọ́n bá bó ni. Àyà ní kí wọ́n ti let the cat out of the bag. Ká dénú àkójọpọ̀ ròyìn. Ó dá ẹbí láàrin mọ́ náà àkórí ìròyìn fún tòní. Gbogbo mi tá a dà wájú iná ó ti tó tẹlẹ̀ tútù bàbá padà dé. Ó dá nígbà ìjà wa wọnú abala tí ó mọ tẹ̀lé abala sáná wọlé. Ẹ lè pè ní news flash, ẹ lè pè ní flash news. Ẹ̀yin náà dé fìlẹ̀ yín bàbá wa kẹ́ ẹ mọ́ ni mò ń háyà jì yín o. Ẹ̀yin mọ́ mi dà, ẹ̀yin ìyàwó mi ẹ wá jàre, mo fọ ọkọ yín lọ́rùn ya kìíní lónìí ni. Ìyá mi àbí akínsẹ́mọ́ yìí ni ẹjẹ́ kan kọ́kọ́ dìmọ̀ mi. Ìyá mi Grace, ìyá mi Títí Láyọ̀ náà ó bínú o. Àwọn tí ẹ ti kẹ́rù lọ wò, wọ́n ti lọ ń dúró dè ní wò lágbolé wọn. Mọ́ mi àrí adé, óyá ẹ̀jẹ̀ àjọ ìyá píkẹ́. Mọ́ mi fún mi lọ́lá náà dà. Gbogbo ìmọ̀ mi mo rohun mo bọ̀. Ẹ wá gbé nǹkan, ọmọ yín gbogbo, ọmọ yín ni mí. Wọ́n mọ̀ ṣe bó ṣe wù mí, yí sọ̀tún yí sósì láàrin yín ni. Ẹ̀yin bàbá ẹlẹ́jú korokoro. Ẹ jẹ́ bọ́ bí kẹ́ yáya píkẹ́ wa. Ẹ ṣe pọ̀, ẹ ṣe cheese, mo ṣe. A silent ọlọ́sàsínú. A fi pákà torí fìlà mi jẹ́ ìyá kan sí pákà. Ara fìlà mi ní flash yẹn ti ń so. Fìlà ẹgẹ́skẹ́ onílé gògòrò tó múlé sórí gògòrò. Orin Wed MC gan ni. Ó dá o, èmi ló ní fìlà gògòrò. Àkọ́kọ́ nínú abala sáná wọlé ẹ lè pè ní news flash, ẹ lè pè ní flash news. Ẹ jẹ́ àdọ́dọ̀ Wike, ṣùgbọ́n kì í sọ̀dọ̀ Wike gangan là ń lọ. Àwọn méjèèjì atagbẹnusọ rẹ̀ ìyẹn òjíṣẹ́ rẹ̀ òjíṣẹ́ Wike bọ̀dà lérè, kì í ṣe lérè pàìmọ́ o bàbá wa o, lérè Ọláyínká bọ̀dà tí ó jọ ẹni pé wọ́n po ọ̀dà díẹ̀ mú ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́. Isaac ló sọ bẹ́ẹ̀, ó náà ponú ẹgbẹ́ sì nìyẹn. Ó ní lérè, wọ́n ń bi ọ́ léèrè question
nípa tọ̀gá rẹ̀ wọ́n lẹ́yìn jalè gbà wọ́n ní ṣe ti di ajagun-gbalẹ̀ ni láyà bá dá oníbọ̀dá Isaac wọ́n yí sájagun-gbalẹ̀ o àmútígbalẹ̀ mo ní àfọwọ́mu tí ikú sóde gẹ̀rẹ́gẹ̀rẹ́ n ó délé mi ò bàdà fáyọ̀ ṣe ganu sí máìkì wọ́n sọ ọ̀rọ̀ kò bá kúndé sí Wike àti òjíṣẹ́ wọn agbẹnusọ wọn agbèfọba akígbèmọ́rù rẹ̀ lérè wípé wọ́n bí ní wóró ẹ̀yin sọ wóró wótò wóró lẹ́nu pé sẹ́yìn já ilẹ̀ gbà lóòótọ́ ni pọ́ùn ti rí rìsíptì bí tẹ́ ti ń jálẹ̀ gbà tẹ́ ti ń tà tẹ́ ti ń fún àwọn fámílì kì í tó ti ń fún àwọn fámílì kì rẹ tó ń pín fún wọn lọ́fẹ̀ẹ́ lófò ó fẹ́ ra gbogbo Àbújá tán Mr Project ṣé project náà nù Isaac ló sọ bẹ́ẹ̀ ẹ̀rí ẹ̀ wá ẹ bá ń tẹ̀rí ẹ̀ sí. They talk say your oga dey grab FCT land anyhow. Your oga na land grabber, just dey grab. Na so they talk for Arise TV, for Arise News. Instead of you, SA Media, to say no, we know they grab land oh, now this happen oh, now that happen oh. Where in the abuse of saying na ex-convict. The thing where you na they do now, waiting then they call, waiting we go call her. Yeah? You say Lord day, you sure say you na no go be ex-convict too? You na they grab our land anyhow. You say na country where Lord day, now you na go be the first ex-convict. They say your God is still land. Yes or no? They say no. This is what you get when you convert cobbler to data boys. Near ranse. Minister FCT, we still see some allocation letters going to family and friends. That means you are allocating land to family. Every time we talk, more allocation letter will still come out to family, to friends. It's okay, since impunity is now our constitution. So we live in impunity. So life must continue because we, the people, we don't have any power. We just have to watch. It's okay. But I want to advise you that since you want to be giving lands to family and friends, why don't you create a new layout? Not necessarily Gusapetu. Create a new layout and go to your office. Look at the people that have submitted their own form, letter, that have paid years, maybe 10 years ago, 15 years ago. Start allocating that new layout to them so you can balance it. You cannot be balancing home and friends. And we, the people, will be watching. We will not talk. We will be talking. So kuku balance it. If I'm in your shoes now, I'll just create a new layout and start giving people. By the time you give 20,000 people, the street will be smiling. They will be happy. It will even help your Ogari election. Create a new layout. Start giving the people. Don't give anybody that knows anybody. Go back to the forms, the file. Over 100,000 forms. People have filled, paid. Take 20,000. Give them 500, 500. Create a new layout. Give them prototype. Put infrastructure there. You will even sell and make your money. The money that you will use to create that infrastructure, you will make it from them. And 20,000 people will be talking about you. Imagine 20,000 families. That means they will have brother, sister, cousin, children. So that means 1 person to 5. And people will be rejoicing. People will be smiling. They will overlook your iniquities and your impunities because they too don't get land. Now location different. Don't throw my advice away. It will calm people's mind. I come in peace. Ó dá ẹ káàbọ̀ padà àwọn fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ fún ara wọn bí ìgbà tó máa ń jẹ rẹ́sìlì tàbẹ́sẹ̀ àwòwò àmọ́ rẹ́rìn àmọ́ wòran wọn àmọ́ wòran wọn tàwa ó dayọ̀ ní tàwa. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ẹjẹ́ fún yín lọ́pdẹ̀tì lórí ọkọ̀ ojú orin tó dànù bí omi ìsanwó lánàá. Adúpẹ́ èèyàn kankan òkú o ṣùgbọ́n wọ́n lé èèyàn 6 wọ́n fara pa wọ́n ní pápá náà ni àwọn àjọ tí ń dóòlà ẹ̀mí tíjàmbá bá ṣẹlẹ̀ wọ́n ní pápá náà ti débẹ̀lẹ̀ mi náà rí wọn àwọn kan ń yọ irin iṣẹ́ tó fi ń wo ìgùnpá náà ń ṣe gbogbo ẹ̀ náà ń sáré náà ń tètè gbà àwọn èèyàn náà sáré sókè sódò wọ́n sá ní èèyàn 6 ló farapa èèyàn kankan ò kó o láwa ní ọ̀gá wọn dàsán ní bá wa sọ̀rọ̀ ni ọ̀gá wọn ní àwọn wà ń bí o Mr. Ọpẹ́ Ifá wọ́n ní ká tan máìkì fáwọn ká sì tan kámẹ́rà ká fi iná sí o òun ló dá ẹ bá ń tàn fún ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn kan fún wa lọ́pdẹ̀tì. People have a right to express their opinion. But then in a case of an incident that involves mechanical, electromechanical, or
traffic systems. You have to investigate. And there are so many causes. The more important thing for us is that there are no fatality, and every passenger, everybody on that train, 618, were properly evacuated to safety, and the accident scene has been cordoned off. Investigation has commenced, and this will be a very good study for Nigeria going forward, because under my watch there will be thorough investigation, and then the NSIB, upon the passage of the act in recent time, and about 2 months ago, I convened a stakeholder meeting. So all the stakeholders were there, the police were there, the army, the Air Force, the Civil Defense, NEMA, FCT Transport Secretariat, Ministry of Health, every responder showed up, and they did their job excellently. For now, that is the focus, to save life. And that accident occurs, I don't think the issue of negligence should be what is in our minds now, without investigation. I belong to the school of thought of the technical systemic institutions, where issues are apportioned and it has to be taught by. My charger is with you. Where's the cord? The cord is not there. I thought you picked the cord. Eh? It was on my neck. Oh, that time we're trying to get up. Thank God for our life. Let's go. ọ̀rọ̀ ńlá ló ṣe sọ yẹn, thank God for your life o, òun wá tájà àbíkọ́ ọmọ dúpẹ́ pé orí kò yín yọ tán bá yín kẹ́dùn tí Nàìjíríà ò ṣẹlẹ̀ sí negatively. ó dáa ká àbọ̀ padà ẹja wá sáré dénú rìn tí ó mọ̀ tẹ̀lé àbí bá a ṣe gbọ́ pé ẹgbẹ́ ASUU wọ́n ṣe ìwọ́de, bẹ́ẹ̀ náà ni wọ́n lérí mọ́ ìjọba ààrẹ Tinubu fún ìyanṣẹ́lódì. Púpọ̀ nínú àwọn ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ọmọ ẹgbẹ́ olùkọ́ fásitì ASUU ti ṣe ìwọ́de lánàá tó jẹ́ ọjọ́ 24 nínú oṣù kẹjọ lọ́jọ́ ìṣẹ́gun. Ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ASUU ẹ̀ka ti fásitì ilẹ̀ Ìbàdàn náà darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìwọ́de lórí àwọn ẹ̀tọ́ àti àjẹmọ́nú tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ tán rìlíìsì ẹ̀ fún wọn o. Gẹ́gẹ́ bí àṣegbọ́ o, wọ́n ní wọ́n tún fi ìkìlọ̀ ránṣẹ́ sí ìjọba wípé ìyanṣẹ́lódì ń bọ̀ o, tí ò sì ní gbèdéke ìgbà táwọn ò dá dúró wípé àwọn fẹ́ jáde torótoró tán ni ẹ ti ń tójú àwọn mọ́lẹ̀ ti pẹ́, ẹ̀ ń rẹ́ àwọn jẹ, ẹ̀ ń propose sálárì fún ara yín, ṣùgbọ́n ẹ̀ ń fi ẹ̀tọ́ àwọn dun àwọn sínétọ̀ ń ṣe falafolo. Sáwọn nìkan náà dá Nàìjíríà fún ni, àwọn làwọn kọ́ yín. Gbogbo ẹni tó sorí ire tó di nǹkan tó dé ìkàn ní Nàìjíríà ó gba ọ̀dọ̀ àwọn tíṣà kọjá, láti primary school, láti nursery school sí primary school títí dé higher institution. Mo dárúkọ grammar, gbogbo ẹ̀ bá ń kó pọ̀ pé ẹ̀ ń fi àwọn ṣeré, àwọn ilé ẹ̀kọ́ àwọn gbowó jù, professor wà nú àwọn, doctor wà nú àwọn, ṣùgbọ́n ẹ̀ mọ̀ọ́mọ̀ fìyà jẹ àwọn. Ṣùgbọ́n kí ló wá fà, kí ni tán béèrè lọ́wọ́ ìjọba? Ẹ bá ń tẹ̀sí ilé agbára, ìkànnù wọn náà fẹ́ ganu sí Mike. We entered into an agreement with the federal government and agreed as well that every 3 years that agreement will be up for review. As we speak, it is 16 years after that agreement was signed, meaning that that agreement ought to have been reviewed 5 times over. In this country, we are the only group of people who have been subjected to that kind of treatment, and we are saying we can't take it anymore. In the government of President Bola Ahmed Tinubu, that promised that ASUU will not go on strike, has not done anything in making sure that ASUU will not embark on strike. We don't want to disrupt academic activities, and that is why we are trying to appeal to all well-meaningful Nigerians across the globe to please help us to beg Mr. President to help us, tell him that it is high time he adhere to demands of ASUU. What are the demands of ASUU? Renegotiated of 2009 ASUU federal government agreement since 2009, 16 years down the line. We would like the general public to be informed that ASUU is worried that it may no longer be able to continue to guarantee the industrial harmony that has been enjoyed for over 2 years, of which the federal government of Nigeria is no doubt proud. We would like to state for the record that this has been achieved at the detriment of the welfare and well-being of our resilient members who have suffered persistent denial of their due entitlements. We therefore wish to caution the federal government to return to these principles in addressing the issues in our draft agreement, which is undoubtedly a product of collective bargaining process. Every other thing have increased except the salaries of academic staff. We are saying government implement this and increase the salaries of our members. The academic members are under suffering. Bọ́nà láti rí yẹn o, àwọn academic staff ẹgbẹ́ wọn kì í ṣe non-academic o, àwọn academic staff ìyẹn àwọn lecturer
àwọn HOD àwọn dean of faculties ọ̀nà kóra wọn síta bàbí ká sọ wípé ìjọba ló kó wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. wọ́n ní ọdún mẹ́rìndínlógún 16 years ago náà tíjọ́ fẹnu kò tán sì sọ pé bójú bá yẹjú kóun mọ́yẹ̀, ṣùgbọ́n ìjọba lẹ́yìn tán pẹ̀yìn dà tán wọ́n ní wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀, wọ́n dọ́gbọ́n yọ àwọn sílẹ̀. àwọn náà ti wá ṣetán báyìí, àwọn fẹ́ gba ẹ̀tọ́ àwọn gbogbo tí àwọn jọ buwọ́lù táwọn jọ fẹnu kò sí, òun làwọn wá gbà àwọn ò wá fa trouble. bẹ́ẹ̀ náà ni a gbọ́ wípé láti Ìbàdàn lọ sí Ọ̀yọ́ lọ sí Ọ̀ṣun, bẹ́ẹ̀ náà tó fi dé Èkó, tó fi dé Jos, tó fi dé Kaduna, wọ́n ní gbogbo wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n sì jáde tán, wọ́n sì ti wá ń lérí léka fún ìjọba báyìí pé bọ́n bá tètè gbégbèsè, wọ́n ní ìyanṣẹ́lódì ó bẹ̀rẹ̀. wọ́n ní fásitì Nàìjíríà níbi tí àwọn ọmọ sùkúù tán ti ń lo ọdún mẹ́jọ mẹ́wàá dípò ọdún mẹ́rin tó yẹ kán fi ṣe kọ́ọ̀sì wọn. ó dáa káàbọ̀ padà náà lẹ́sìn bọ́ lẹ́nu wọn ẹja wá sáré dé ọ̀dọ̀ Sowore níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gbé Sowore lọ ilé ẹjọ́. mú nílé ẹjọ́ mélòó náà tún fẹ́ gbé lọ níbi tí Sowore náà tí ò ti sọ ẹnu rẹ̀ títí ń pe odidi ọ̀gá ọlọ́pàá ní illegal IGP fúnra rẹ̀ náà ló kọ́. ó ní illegal IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun latest gambit. Sowore ló kọ́ kì í ṣe mi. ó ní a tale of two cases in one day same time at the Federal High Court. ó ní ẹjọ́ méjì ló ní at the same time. ó ní the police said Sowore is under investigation for alleged terrorism financing, money laundering and other fraudulent activities. At least 26 bank accounts linked to him, including those operated by Sahara Reporters Media Foundation and the African Action Congress AAC, are reportedly under probe. wọ́n náà fẹ́ wọ àkáǹtì ẹgbẹ́ tó dálẹ̀ ẹgbẹ́ òṣèlú, àwọn fẹ́ wọ àkáǹtì Sahara Reporters ìyẹn iléeṣẹ́ ìròyìn rẹ̀, àwọn fẹ́ wọ àkáǹtì gbogbo tiẹ̀ gangan. wọ́n ní gbogbo ẹ̀ lápapọ̀ jẹ́ 26 mẹ́rìndínlọ́gbọ̀n. wọ́n ní gbogbo olóṣèlú jẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ìwé kan lu ká orí ayélujára láìpẹ́ yìí àbí níbẹ̀rẹ̀ ọdún yìí ni àbí mídú ọdún yìí asárí níbi tó ti ń fẹ̀sùn kan òun náà tán lísì orúkọ rẹ̀ sí ara àwọn owó kan nílẹ̀ Haúsá. gómìnà kan nílẹ̀ Haúsá tán ní àwọn làwọn fẹ́ kó wá cover kìíní kan tán kọ nípa terrorism kankan. ó dà pé n tán rí nìyẹn, wọ́n fẹ́ fi tan torchlight sọ́dọ̀ Sowore. bọ́n ṣe fi ẹ̀sùn kan Ajérò olórí àwọn NSC lọ́jọ́sí náà nù tán mú ẹ rántí wọ́n ti ẹ̀ tètè fòun lẹ̀ nígbà tí bàbá Fẹ́mi Fálànà tán bá tẹnubọ̀, ṣùgbọ́n Sowore ilé kì í gbọ́ kì í gbà ní. I've read the charges. I don't need to tell you that they are the most charges. Anybody who designed those charges ought to be poached from the police. He should not be a lawyer. When we went before the judge 2 days ago, downstairs, to ask for my passport, he said there's no urgency in requesting for my passport. He's a vacation judge. But you can see another vacation judge. There are only 2 vacation judges in this court. They are not handling any other case but Sowore's cases. These guys will be defeated and disgraced. It's just a matter of time. I've made myself available to answer to all their charges, but I also made myself available to throw my life on the line to ensure that my convictions are not tampered with. The most inept, frivolous, the most adequately stupid charge. And if it is not carried by the IG, it might be the DSS. The instant charge today is an example of such an abuse of prosecutorial powers. Section 174 sub 3 of the Constitution stipulates that any charge to be filed in court must be in compliance with equity and the interest of justice. This particular requirement of Section 174.3 is lacking in the charge that was filed by the IG. If Omogede Sowore had worked in conjunction with any other press platform, the same way they were brought that press platform to court today, and we are saying that the press have a role to play. There is no crime in this matter. Filing a suit against this man, that's a lot of armed robbers and criminals within themselves. None of them will be charged to court. Rather than they give their vacation to abroad. We are here to do. The retired police officer, we are here. They have been sending agency, DG, that be going all around in the name of how they can compromise, but we have already said no. ọ̀rọ̀ pọ̀ sí jẹ́ ọ̀rọ̀ díhun ọmọ náà là ń rán sí náà àwọn retired police versus àwọn tó wà ní service nú aṣọ wípé bẹ́ẹ̀ bá mú olùgbàlà wọn àwọn gan fojú yín hàn mọ̀ bó ibi tẹ́ bá wọn rè torí bẹ́ẹ̀ náà bá bu aṣọ lẹ̀ tán ọ̀dọ̀ àwọn lẹ̀ ń bọ̀. a mọ̀ fún yín lọ́pdẹ̀tì bó bá ṣe ń lọ iye tán bá ká mọ́ kàǹtì rẹ̀ toró ti lóhùn olówó lọ́wọ́ iṣẹ́ tán mọ̀ mọ́ iṣẹ́ ìròyìn òun náà lòun ń ṣe òun ò sì tí ìjáde kó ń lóhun ara Rolls Royce wọ́n ti mọ báwọn èèyàn wọn ṣe ń rà pé àwọn tó yẹ kí wọ́n lọ mọ̀ wà káǹtì wọn tán fojoojúmọ́ ra Rolls Royce tán fojoojúmọ́ kọ́lé alárinrin pé wọ́n wo àkáǹtì wọn òun náà rò pé wọ́n fẹ́ dènà dé pé wọ́n lè dènà dòun
òun ti gbọ́n dùn wa lọ. Eléyìí táwọn fi ká abala ti Sanwó-Olé ilẹ̀ jẹ́ adé Kaduna níbi tá a tún ti gbọ́ pé àwọn agbébọn tún pa èèyàn 8 bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tún fara pa. Mo ní kí láti ṣe léyìí sí o ní Kaduna náà. It is very sad. This is very sad at this very critical time that His Excellency the Governor is pursuing the Kaduna peace model, a model that is, invariable to every state and every nation in the part of the world. But I want to say as a government that the attack in Kauru and Hongoyi are isolated cases of attack. And apart from being isolated cases, these communities are border communities with other states. Like Kauru is bordered by Plateau State, and Hongoyi in Kodan is bordered by Katsina State from the northern part of the state. The Kaduna peace model is something that is empirical, that have worked, that has ended attack in many of these communities. For instance, the quick wins that we have in Birnungwari after a successful implementation of Kaduna model has led us into seeing the booming of market in Birnungwari communities and also the agricultural activities in Kauru and Hongoyi. But as long as the neighboring states are not, keen into the model, adopting the Kaduna peace model, it must be an integrated approach. While Kaduna is working very hard to implement this in the state, you have an overlap of the securities or insecurities from these neighboring states coming to attack our community. Ní rí báyìí lọ nínú abala ti Sanwó-Olé ní pápápá jẹ́ ń pe káyáwá gbé wa débẹ̀ nínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section. Èmi náà wọ́n gbádùn ẹ̀. Àyọ́yá pápápá gbóhùn sókè àròjọ mùsùlùkùn. Mo máa tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section at ìyá ọkọ là mama tribal mark. Ó ga ohun orúkọ ẹ̀ rí. Wọ́n ní point of correction my darling brother. Wọn ò pa wọ́n sí Kuwait o, Saudi tí wọ́n ti ṣẹ̀ ni wọ́n ń pa wọ́n sí. Èmi rò pé wọ́n ní Saudi wọ́n gbà kan ta ẹ̀jẹ̀ ẹlẹ́sìn fa Saudi pé wọ́n ti jọ ní àjọmọ̀ pẹ̀lú ìlú kan. Wọn ò rántí bóyá Kuwait náà ni, bóyá ẹnu mi sì yọ̀dé Kuwait ni. Wọ́n ní ìlú yẹn súnmọ́ Saudi, wọ́n ní wọ́n jọ ní agreement pé àwọn wà máa pa àwọn táwọn bá mú tí ikú tọ́ sí àwọn wà máa pa nílùú yẹn bí mo ṣe gbọ́ nìyẹn o. Bẹ́ẹ̀ náà ni bàbá mi Fúnṣọ́ Adésànyà wọ́n ní Oòduà nation la fẹ́, Ọlọ́run yóò mú wa dé ilẹ̀ ìlérí, God bless Igboho Sàóbì olóhùn iyọ̀, mo ń gbádùn ìwọ àtàyà mi náà ń gbádùn yín. Bá mi Àbáyọ̀mí Orúfà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti Àyà Káfàtà, please, why does the presidency like telling his people lies? I heard about the news this morning. I was ashamed of myself. We can't get what we want like this now. Oòduà nation no going back. OONGB wọ́n ti ṣéǹjì ẹ̀ lọ́wọ́ kan. Wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu. God bless and keep you. Amen and YouTube àmì. Ẹ mọ̀mọ̀ tíjú torí ọ̀rọ̀ Nàìjíríà. At Miami, wọ́n ní ibà fi paka of Oòduà yóò dà fún yín. Àyà truly no more corruption in Nigeria. Okay o, we all enjoy free education at all levels. Abẹ́rẹ́ free medical services, full employment, functional infrastructures, road network, electricity, etc. Bàbá mímọ́ ẹ dáríjì Tinubu nítorí kò mọ̀ ohun tó ń ṣe. Oòduà nation ní kíákíá ambassador Àyà Kùndùsì rẹ o. At Flow Beauty wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní tó èrò tèmi lórí Yorùbá nation wípé bóyá nítorí orúkọ yẹn ni wàhálà ṣe ń wà láàrin àwọn àjìjàǹgbara wa nítorí àwọn Ọ̀yọ́ sọ pé àwọn ni Yorùbá. A ó lẹ̀dẹ̀ ti ṣépè fún Ọ̀yọ́ nítorí wọ́n dalẹ̀. Ọlọ́run Olódùmarè kò mọ orúkọ Yorùbá, àgbélẹ̀rọ orúkọ ni, ká kúkú pààrọ̀ orúkọ yẹn kí ìdẹ̀ra lè bá wa ní ilẹ̀ kóòtù òjíire ire o orílẹ̀-èdè wa la fẹ́. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu ṣe ti ẹ̀rí arántí orísun wa ni. Odò wa gbàgbé orísun rẹ̀ tẹ́lẹ̀. Ọmọ Oòduà gbogbo wa kò sáríyànjiyàn. Ẹni tí ẹ jẹ́ ká mọ̀ sọ fún wọn nù kó mọ̀ tún fa ẹ ti yọ wá setting ààyò èèyàn kankan setting gbogbo wa ni ẹ jẹ́ á padà sórísun wa. At Ellen Ọládípọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọlọ́pàá tí ẹ rí pẹ̀lú owó yẹn dìpátímẹ́ǹtì àwọn ọlọ́pàá alájọ ni o. Ire Oòduà nation we move wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu.
fàáfún ọlọ́pàá tí ń gbàjọ mọ́ mi àti Mary Odùnú ìtèmi nìkan wọ́n ní ó bí tèmi nìkan àtàyà ibà gbé wọn débẹ̀ ibà gbé wa débẹ̀ wọ́n personalize ẹ̀ ibà amúlòdùn ẹ kú iṣẹ́ takuntakun adúpẹ́ wípé ọ̀rọ̀ wa ti ń lójútùú bọ̀ díẹ̀díẹ̀ èpè àólẹ̀ ti kúrò lórí àwọn ọmọ Oòduà láti wákàtí ire àánú àti àṣeyọrí á bẹ̀rẹ̀ sí jẹ́ tí gbogbo ọmọ Oòduà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu adúpẹ́ lọ́wọ́ bàbá wa Ìgbòho ojú wa ti là ọlọ́run tó ṣètò rẹ̀ tó jẹ́ táìmù náà ni àròyé kò ṣe mistake o bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ at Abati Ajíbọ́lá wọn ní ibà èébúdọ́là bẹ́ẹ̀ ni èébúdọ́là ló jẹ́ ń wá dúpẹ́ o bẹ́ẹ̀ náà ni at Wand Lord Gaming wọ́n ní the chief corruption officer talking tálẹ̀ ń bá wí ń bẹ̀. Ó yé mi mo kàn ń ṣàbòsí ni bẹ́ẹ̀ náà ni mọ́mí Olúfúnkẹ́ Fájimólú wọn ní Bobby gọ́vnà Eno ló sọ pé owó oṣù tí òun san fún àwọn ọmọlẹ́gbìmọ̀ ní Akwa Ibom ju mílíọ̀nù lọ bẹ́ẹ̀ ni ó dárúkọ àwọn kọmíṣánná rẹ̀ náà pé kò sí èyí tó ń gbà tó dín ní mílíọ̀nù gbogbo wọn bá mi orí ọlọ́run wọ́n ní ibà alábòsí the force mò ń jẹ yín o ṣé ọ̀rọ̀ ni olódòdó sọ ní Brazil yẹn pé no more corruption Nigeria eléyìí fi hàn pé kò lè sí àyípadà gidi kan nínú gbogbo àdáwọlé wọn nínú ìjọba yẹn ju shop by shop lọ and if you can't beat them you join them idea yẹn ló kù orí ọlọ́run from Dallas Texas bá mi ọ̀dà fún ẹ̀ràn tí fi mí pa. at Mojirola Habib wọ́n ní ibà ìròyìn ayọ̀ ó dára bí ẹ ti ń kọjú sí wa sọ̀rọ̀ yìí ojú ni ọ̀rọ̀ wà ẹ kú ìnáwó kámẹ́rà láìtì tí ẹ ṣẹ̀ṣẹ̀ ra sà olúwa yóò túbọ̀ máa gbé yín ga wa mí àtẹ̀yìn náà o gíga láàbọ̀jọ́ gíga láàbò òòrùn ẹ mọ̀ gani Oòduà nation ní kíákíá mi wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu wọn bú sẹ́rìn ayọ̀. at Kẹ́hìndé wọ́n ní orí rẹ̀ ò pé rárá ìsọkúsọ tí àwọn màálùú yín ń sọ jáde nígbà tí ẹ bá ń bá wọn sùn ló ń sọ jáde ló ṣe ń sọ ọ̀rọ̀ tí kò mọ̀gbọ́n wá olórí ibu ni ọmọ Fúlàní òfò. at Fọlárin Adésànyà wọ́n ní you are right all regions need to go back to their own region. at Olúkáyọ̀dé Hamzat wọ́n ní baba kẹ́ẹ̀pẹ́ ẹ̀mí yín ágùn lágbára lọ́wọ́ Ọlọ́run yóò sojú ẹ̀mí wa àṣẹ Ìdùmarè. at mọ́mi mama dọ́là Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby níbo la tún já sí yìí o no more ìwà ìbàjẹ́ in Nigeria kẹ̀ who is deceiving who kò burú o kò kú mọ́ àti ìyá rẹ̀ ń tan ara wọn jẹ anyways ẹ bá mi kí àyà àti gbogbo ọmọ ìlú lápapọ̀ from mama dọ́là wọ́n tẹ love sí a mo rí nǹkan panu náà fruit ni o. mọ́ọ̀mí Ọlápéjú àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbàlẹ̀ jẹ́lẹ̀ àrìpọ̀tẹ́lẹ̀ Oòduà nation ní afẹ́ o bí olóyè Sunday ọmọdé ẹ̀mọ́ ti sọ kò sí ohun tí yóò dá padà pẹ̀lú ìrànlọ́wọ́ Elédùmarè ilé ti yá o ọmọ Oòduà ilé yá wọ́n tẹ lọ́ọ̀ sí a from Chicago. at Yawa Dorcas Dúródolúwa Túnmiṣe wọ́n ní láti ọjọ́ tí mo ti gbọ́ lẹ́nu ààrẹ Almoruf pé Aláàfin ló máa jẹ apàṣẹ lórí Yorùbá nation lèmi ti padà sí Oòduà OONGB Oòduà nation no going back. wọ́n ní torí iṣẹ́ ibi lọ́lọ́pàá sí bẹ̀rù kámẹ́rà bẹ́ẹ̀ náà ni Aláàfin ṣe bẹ̀rù kámẹ́rà torí iṣẹ́ ibi tó fẹ́ ṣe from Providence Rhode Island. bẹ́ẹ̀ náà ni at Bámi Ọládéwálé wọ́n ní is PA Tinubu in La Land àbí where he dey ibà gbé wọn débẹ̀ wọ́n ń lálàá lọ́wọ́ ẹgbàá La Land náà wà. bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní iṣẹ́ wípé omi ẹ̀kọ́ ni ibà òpege bẹ́ẹ̀ ni bá mi èmi náà gbóhùn yín sókè ní ọ̀rọ̀ yín ni mò ń tẹ̀lé. at Kòsíranu 1 pẹ́rẹ́ kò sòsì wọ́n ní good job Obi why is Tinubu's life and his government so full of lies obviously there is no government in that location 419 ó mà ṣe o ọkùnrin ni mí neighbor yín sì ni mí pẹ̀lú láti gbọ̀ngàn Olúfíà afẹ́gbẹ́kẹ́gbẹ́ ní o arókódẹ́jà àbí arókódẹ́jà wọ́n lọ. bẹ́ẹ̀ náà ni bọ́dún sayọ̀ wọ́n ní rádaràdà Japan wá South Africa di gbẹ̀ntú ẹ̀yọ̀ fífi Africa wé local government nílùú wọn ó máa ga o ẹ wò ó ní agbára nígbà tẹ́mi náà gbọ́ news yẹn lánàá. Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n ọmọ mi ní Oòduà nation is better than Yorùbá nation. ṣé ẹ̀rẹ̀ wà rí nǹkan kan mọ́ mi àwọn Haúsá gan tó bá fẹ́ sọ wọ́n ń sọ Yorùbá nation Oòduà náà wọ́n sọ Oòduà republic mọ́ gbọ́ lẹ́nu wọn. bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní AI artificial intelligence ní gbogbo discussion Japan àti Tinubu. at Queen Esther wọ́n ní Obi since Igbo call it Oòduà nation now hope Oni is not deceiving us baba Oni is too tricky o wọ́n tẹ love sí tricky wọn yẹn àwakọ̀ náà lò fún lọ́tẹ̀ yìí nǹkan sọ́ńtà gbangba wọn á mú ṣe á tì wọ́n sí rìn
ẹ mọ̀ wòran at mọ́mi raliat làwà àwọn ní Àníkẹ́ wọ studio ẹni rárá ẹ kó àmójúbà bàbá Dami Igboho àwọn tẹlifíṣàn àti nǹkan panu á wọ studio ẹ mọ̀ wọ̀rí. At Murphy Bell ogun díẹ̀ o wọ́n ní thank you for the clarification bá mi àná rè tá à ń sọ̀rọ̀ bigotry and the retraction even though I'm being identified as Benjamin which I'm not. I've been following your program for a very long time as one of your silent subscribers and watchers. I always regard you as a person of excellent moral, character, and virtuous conduct. I have never seen you to be a bigot or religious extremist, which was why I quickly pointed it out for a redress, and I'm glad that you address it. Thank you. More wisdom. Bá mi ọ̀dà fún mo bá burúburú o. Ọlọ́run náà ló ní kémi náà fọgbọ́n sí i. Tó lè mú já wa ni, ṣùgbọ́n òun ò tó bẹ́ẹ̀. Kí n bẹ́ẹ̀ tójú mi lọ́jà ẹ ṣeun bá mi ọ̀dà fún yín. Àtìmọ́ mi announce wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa sísí màmá àti àyà. Ẹ kú iṣẹ́ ìlú wa mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ tí ó ti ń jọba lọ Odùduwà nation náà àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mùsùlùmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ó máa ga báyìí o lọ́wọ́ àwọn tí ń gérí òkú ṣé ó yẹ kí irú bàbá yìí wà láàrin ènìyàn sáà ẹ jẹ́ kí wọ́n lọ yẹ ọpọlọ ọkùnrin tó pa èèyàn mẹ́ta ìwò nílùú tọ́ba wà tó níjòyè ó dáa àwọn VIO yẹn máa mìtì máàchì wọn àwọn ọ̀daràn wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu at Bobo B wọ́n ní but Olódòdé said no more corruption. How did they catch the police counting money? Oh, they must be counting in the cash point machine engine called car àbí. At Fúnbọ̀ Òkúnáwọ̀ wọ́n ní ibà pọ̀ cheese Mushin ẹ̀sì ọlọ́sàsínú. I love you all. God bless you. We love you too. At Olórí Sadé Lótò wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ. Chief Májàsọ́lá ọ̀sà Olúwàgbé yín lékè àwọn ọ̀tá yín gbogbo àmì. Odùduwà nation no going back. Àyà K4 ambassador ire o kì í ṣe kwan 1 kwan 4 ni wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n sọ wọ́n méjì sókè bíi tàwọn lọ. At Kemu Blonsky wọ́n ní grandfather corruption is saying no more corruption in Nigeria. Ọ̀rọ̀ burúkú pẹ̀lú Alaafin ẹ̀yin náà bú sẹ́rìn wọ́n fira wọn pa wẹ̀ẹ́dẹ́ àwọn láti lábẹ́ fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ o wọ́n wá ṣáájú wọn fira wọn pa wẹ̀ẹ́dẹ́. Is a laughing matter ó tún wá jẹ́ gbogbo àgbáyé ló ń wò wọ́n. Mọ́ mi Mùsùlùmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ìgbòho ṣà kí Olúwa bùkún inú tó gbé oyún rẹ̀ àmì ibi tó bá ń lọ làwa ń lọ ìtìjú ńlá ni fún Nàìjíríà pé àwọn òṣìṣẹ́ pápákọ̀ òfurufú ló ń ṣe agbódegbà fún oògùn olóró sí ọ̀ ta ló ń parọ́ sí Japan tàbí Nàìjíríà aláìmọ̀ èyí tó kàn ó dàárọ̀ Bobby mi àtàyà mọ́ mi ọ̀dà fún yín mo tún rí nǹkan parun tẹ́ fi ránṣẹ́ watermelon yẹn ni ẹ bá mú at Ajara Sàlàkọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo gbádùn orin yín wàláì ẹ̀mí wọn ò gbé Ìgbòho ṣà ọkọ̀ Fúlàní please I need your WhatsApp number àwọn èèyàn béèrè WhatsApp number mi mọ̀ gbé WhatsApp number lẹ́nu ọjọ́ mẹ́ta tí n bá fún yín tí n bá gbé ńkọ́ iṣẹ́ ni o ìkàrà tó ń ṣe yìí ó rẹ̀ jẹ́ ń fi bẹ́ẹ̀ in case ó lè jẹ́ táìmù tẹ́ ẹ bá pèsè tàbí tẹ́ ẹ send message ní wọ́n rí. Nọ́mbà ènìyàn fún gbogbo ẹni tó bá fẹ́ kọ́pì ẹ̀ tẹ́ ẹ bá ń wo kíní lọ ẹ mọ̀ ló ti sá lọ o ẹ lè pọ̀ sí ẹ o ẹ̀yin ìyá wa tẹ́ ẹ mọ̀ sọ pé ìgbà tí mo fẹ́ kọ́pì ẹ̀ ó sá lọ ẹ̀hún kì í ṣe live show là ń ṣe ẹ lè pọ̀ sí ẹ kẹ́ fi kọ́pì ẹ̀ o ẹ jẹ́ àlọ́ tààràtààrà sọ́dọ̀ Adéyínká Adébáyọ̀ wọ́n ní Aláàfin went to Satani of Sokoto to be talking about Ọ̀yọ́ empire of those days wọ́n fẹ́ fi Ọọ̀ni òṣàgbà star lọ́dọ̀ Fúlàní I pity him he should just be careful so that his case will not be that of Olúwo of Ìwó to original Yoruba sons and daughters ambassador of true news Yoruba nation going back solidarity for Baba Igboho ṣé wọ́n lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọ̀yọ́ empire lọ́dọ̀ Satan of Sokoto lóòótọ́ rísìírísìí. Àtolúbùnmi Mádojútìmí mẹ́mbà wa ni wọ́n mọ́ mi ní Oòduà nation was the best and unique name Yoruba is a Nike name as record says wọ́n tẹ̀lé ọ̀fíìsì I might love to àyà o Bobby èmi ń kọ́. At Vikayo Victor wọ́n ní gómìnà Bobby yẹ kú iṣẹ́ ọpọlẹ tó ti fi mí jẹ gómìnà àti ìpínlẹ̀ wo Odùduwà nation tàbí Odùduwà republic ni ó wà ní ìbámu pẹ̀lú orílẹ̀-èdè wa bẹ́ẹ̀ ni èdè wa kò bára wọn mu rárá akàngbọ́ ara wa yé ni wọ́n tẹ love sí a àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Olúfúnkẹ́ Fájìmọ́lú wọn ní Bobby ṣé ló yẹ kí Oríyọmí Hamzat lọ gbé ẹni tí ó ń bá àwọn ọmọ yẹn sùn ọmọ Oòduà ní wá Oòduà nation láfẹ́ Afakim ti ní kí àwọn ọlọ́yọ̀ mú ilẹ̀ Yorùbá wọn dání kí ọmọ Nàìjíríà wádìí ọ̀rọ̀ Japan dáadáa kí wọ́n tó fi ilé sílẹ̀ o kí ọ̀rọ̀ wọn má dàbí ìlú Libya Ọlọ́run yóò ṣe ọ̀nà wọn ní rere o àmín. Mọ́mí Stella o wọ́n ní Odùduwà nation no going back ẹ̀yin ìran mi ilé ti yá ire o.
Adesola Oladeji wọ́n ní Oòduà nation wọ́n tẹ love sí a. Mọ́ọ̀mí at Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ìbà Fújì ẹ̀ sáwó kí Ọlọ́run jẹ́ kí ẹ rí ẹni tí ó máa rà wọ́n tèmi bí ó rà náà ẹsẹ́yìn ò ní rà ni. Oòduà nation ti dúró no going back àṣetì kò sí fọmọ Ọlọ́run bẹ́ẹ̀ ni o. Báàmí Adébẹ̀rẹ̀ Kẹ́hìndé mo ti ń wá yín bolẹ̀ wá wọ́n ní Oòduà nation no going back àti ń já náà bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn o. Ibi tí olóyè Sunday Igboho bá tẹ̀ sí lèmi náà tẹ̀ sí o. Ibi tí olóyè Sunday àti bàbá Bánjí Akíntóyè bá ń lọ lèmi náà ń bá wọn lọ o. Victoria Bàdéjọ wọ́n ní ibà ìkéde Yorùbá nation ibà ìkéde Oòduà nation ni ẹ ti gbàgbé mọ́ mi. Káfàtà kú déédéé ìwòyí o. Kí ló dé tí Japan yí òun padà sí Nàìjíríà? Wọ́n ti já wọn tàn mọ́ ni. Tinubu jọ̀wọ́ tún Nàìjíríà ṣe kí irúkìrú yé fi ojú àwọn Nàìjíríà gbolẹ̀ adúpẹ́ o. PDP ti kúrò ní ICU. Yorùbá nation going back kásùn láyọ̀ wọn tẹ̀lé ọ̀sì àmórí wine. At white team wọ́n ní no more corruption Nàìjíríà olúwa máa dúpẹ́ o kò sí corruption mọ́ ní orílẹ̀-èdè wa ọmọ Nàìjíríà ilé yá gbogbo ẹ̀yin ará diaspora óyá ń tàn dúró dè náà rè kò sí corruption mọ́. Wọ́n ní àdìrò kì í gbóná kalẹ̀ o ara wa lè wà mí ìrọ̀rùn dé corruption ó ti lọ ṣùgbọ́n àwọn agbésùnmọ̀mí ń kọ́ corruption náà ló fà á. Mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní cheese musin olóòsà ìpakapaka pọ̀ wọ́n bú sẹ́rin ayọ̀ ìbá tí ń gún mi èmi náà tí ń gún yín àtàyà wọ́n tẹ́lẹ̀ ọ̀bùn sí a. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní owó àbẹ̀tẹ́lẹ̀ owó bẹ̀rẹ̀ kí n tutọ́ owó rìbá ni ó wà lọ́wọ́ ọlọ́pàá yìí o tí ẹ ti bá wọ́n ti mú wọn gbogbo wọn náà kó tọ́jọ́ lọ ṣiṣẹ́ yẹn. At Adétayọ̀ Adégẹyè wọ́n ní Obi ṣé bàbá Tinubu kò ní kúrò lórí oyè mọ́ ni tó bá kúrò kí ni yóò ṣẹlẹ̀ náà jẹ́ ń bá wù kó ṣẹlẹ̀ sí àwọn mi káwàsá ti rọ́nà lọ. Wọ́n ní Ọ̀gbẹ́ni tó gbé orí gbígbẹ tó bá rọ́mọ sí kò ní gbé òótù níwá Oòduà náà kò burú jù ìbùkún ni fún orílẹ̀-èdè Odùduwà. Ọ̀yọ́ náà ló fẹ́ dá wàhálà lẹ̀ wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan pàánù àti mákànjọ́ ọlá ní fòṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run á bá wa tó láṣẹ Ìdùmarè pọ́ọ̀rọ̀ Oòduà nation no going back láṣẹ Ìdùmarè wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àmọ́mí Ayọ̀ from Dallas Texas Ayọ̀ òsì ní kóònù lè. At Rahim Yusuf wọ́n ní àbọ̀rúbọ Ọ̀gbẹ́ni Bobby ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá pé owó POS ńkọ́ Yorùbá Oòduà nation ẹ mọ̀ fi Yorùbá sí mọ́ náà wọ́n tẹ́lẹ̀ ọ̀fùsì à. At Ìdẹ̀ra wọ́n ní mo fẹ́ràn Oòduà nation Ọlọ́run mú ṣẹ o bẹ́ẹ̀ ni àmín ó ti rí bẹ́ẹ̀ kò yí padà Jésù Olúwa wa wọ́n tẹ lọ́ọ̀fù sí a. At Lamidi wọ́n ní ẹkú ètò ọmọ kóòtù òjíire no going back Oòduà nation Ìgbòho sa alálẹ̀ dìde bá wa mú gbogbo ọ̀tá tọmọtọmọ ilẹ̀ Oòduà ẹ pàṣẹ àṣìṣe fún gbogbo àwọn ọ̀tá wa. Iṣẹ́ yá èmi ò dárúkọ ọlọ́tẹ̀ o ọba ìjòyè ilẹ̀ amúyín àṣẹ. Mọ́ọ̀mí Grace olùsòtọ́ wọn ní òkú olóko lọ síbi tí wọ́n sin ó sì lọ gé lórí ó ní ilẹ̀lẹ̀ ló ń ti rí irú ìlú wo nílùú Nàìjíríà yìí ná àwọn olókùú sin bàbá tàbí ìyàwó ìwọ wá lọ síbẹ̀ ó lọ gé orí rẹ̀ láti fi ṣoògùn ibà yẹn ló máa pa ọ́ ní àṣẹ Ìdùmarè àṣẹ́gun kò yí padà àwọn olókùú ò sì ní mọ́ o. Atadeyemi Popola wọ́n ní I'm not happy at all. They need to change all this mindset. This isn't acceptable. They should all be in jail by now. Nigeria ti bàjẹ́. Here in Maryland, US straight to jail. I'm not happy at all. Sọ̀dí tí àwọn wo nìkan fi sí jail. Ìròyìn ẹ mọ́ bá a fi reference sí. Bẹ́ẹ̀ náà ni at Ìyá Bísí Mákànjúọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ alẹ́ uncountable corruption in Nigeria. Pé n tá rẹ̀ ń sọ òun yẹ́ẹ̀sì wá nù. Àti mo ti lọ́lá kọ́mọláfẹ́ wọn ní ibà akéde Oòduà nation káfàtà mò ń jẹ́ ìmọ̀ mi kò yẹ kí ọ̀rọ̀ Aláàfin jẹ́ kàyéfì sí àwọn ọmọ Yorùbá tó tọ́ o Bobby ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ ní Ìwó ní àgùntàn tí ó bá bá ajá rìn á jẹ ìgbẹ́ rídmọ̀. Àtbámi Adéyàwó wọn ní ibà Oòduà nation is the only solution wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu you are on point báàmí Captain Mike Adesanya wọ́n ní OB mo kí ọ lọ́pọ̀lọpọ̀ pé ó kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run yóò sì máa bá wa ṣe o àmín ṣé ẹ ti wá rí báyìí pé ọ̀rọ̀ àgbà tí kò ṣẹ lówùúrọ̀ ni bó pẹ́ títí a ṣẹ lọ́jọ́ alẹ́ ṣé nígbà tí mo sọ lọ́jọ́ sí pé mo ti padà lẹ́yìn Yorùbá nation mo ti di Oòduà nation ṣé kò ti wá rí bẹ́ẹ̀ báyìí ǹjẹ́ n ò sọ pé kẹ́ ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ lọ́jọ́ náà ó dà pé mo sọ bẹ́ẹ̀ mo kọ́rọ̀ mi jẹ èmi náà fẹnu gbolẹ̀ wájú yín mo kọ́rọ̀ mi yóò Oòduà nation máa sáré tètè bọ̀ wájáre wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu èmi náà lágídí. Bẹ́ẹ̀ náà ni ìyá ọ̀kọ́là Mama Tribal TV mo tún pàdé yín bí irú làwọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀ sọ fún àṣẹ gọ̀ǹbọ̀ ni àbí pélé wọ́n ní before wọ́n ń bẹ́ orí wọn ní ìta gbangba ní ṣùgbọ́n ní ìsìn inú ilé ni wọ́n ti ń pa wọ́n.
Bá mi Báyọ̀ Akíngbàlà mo mí sí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó sọ ibà kọ̀ǹfàmù ẹ̀ kùndùsì fún àwọn NDLEA ogun olóró tí ń ṣe ìjàmbá fún àìmọye ọmọ Nàìjíríà olúwa máa fún wọn sí odò nation no going back wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu. Mo béèrè ọ̀rẹ́ yín lọ́wọ́ yín bàbá mi òkè ńlá Adédọ̀tún wọn náà mọ̀ yín ẹ bá wọn béèrè wọn o wọn ò dúró wọn o. Bá mi fọlọ́run sọ́ta nímọ̀lá kò sẹ́dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Balógun oníròyìn tàyé ń fẹ́ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o á gbé gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run kì í ṣèmi mo ní. Wọ́n ní ẹ kú ètò ọ̀rọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ ìrẹ̀lẹ̀ tí wọ́n ń sọ wèrèwèrè nítorí Sunday Igboho nígbà tí kì í ṣe gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ o kí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ mọ̀mọ́ bínú àwọn ọmọ Ọ̀yọ́ ọ̀dàlẹ̀ náà sọ o nígbà tí a bá gbọ́ Oòduà nation kí wọ́n sọra wọn di Júdásì lọ́pọ̀kùnso kí wọ́n fi ilẹ̀ Oòduà nation sílẹ̀ àwọn oní abínú ire ni wọ́n Oòduà nation no going back wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan pàánù ẹjẹ́ àmọ́ yànnà náà ògì ṣe gbọ́ ọmọ Ọ̀yọ́ o àwọn kan gbà dáadáa fún òmìnira látara Sunday Igboho. Bá mi Kẹ́hìndé Òsèní Sàlímù ọmọ owó lódò ọba original wọ́n ní ẹ̀ka alẹ́ sá o bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun sá o àbọ̀ Ọlọ́run á máa bá yín gbé àmì tẹ̀bí tara yín àmì àti gbogbo àwa ìran ojúlówó ọmọ ọkọ Oòduà gidi náà wà mí mo yí Yorùbá yẹn sí Oòduà. ní báyìí ẹjẹ́ adé ọ̀dọ́ mọ́ mi olórí Orítókẹ́ Sàlámì wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run yóò máa bá wa ṣe o a ò ní fi yín ṣe àwátì lágbára Ọlọ́run àmì o n ò ní fẹ́ yín náà ṣàwátì ìkọ̀kanú wa ò ní sọnù bíi. Mọ́ mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà múlùdùn ibà fi pàkà oníròyìn gbé wọn débẹ̀ kí àyà o love you we love you too wọ́n tẹ love ṣe àwọn búṣẹ́rìn ayọ̀. Mọ́ mi Grace Olùṣòótọ́ wọ́n ní à ń lọ sínú ògo orílẹ̀-èdè Oòduà à ń lọ sínú ògo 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 Oòduà nation no going back wọ́n tẹ love ṣe Yorùbá nation ti bá àwọn èèyàn mi lára. Mọ́ mi Hannah Adébóyè wọ́n ní Ọlọ́run kó gba Yorùbá ṣùgbọ́n ó fún wa ní ilẹ̀ wa Ọlọ́run ò gba Yorùbá àbí Ọlọ́run ò gba Yorùbá ṣùgbọ́n ó fún wa ní ilẹ̀ wa. Àtàdé Sọlá Olútóyìn Sunday mo rò pé mi ò ní rí nínú kọ́mẹ̀ntì lónìí wọ́n ní ẹ káalẹ́ o bí àtàyà oníròyìn Gbàǹkọ́gbì à ń gbádùn yín bí òyìnbó ṣe ń gbádùn sìgá no more corruption irọ́ ń parọ́ fúnrọ́ president olódòdẹ ti ní dìmẹ́ eléyìí lágbára síà kó mú tó ń sọ mọ́ grandma àwọn ìbejì láti UK wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n folódò rẹ̀ pa wẹ̀dẹ́ wọ́n tẹ lọ́ọ̀fù sáwà wà lání lọ́ọ̀fù bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu ránṣẹ́. Dọ́lápọ̀ Akins wọ́n ní Ọ̀gbẹ́ni Obi iṣẹ́ wà fi ní tòótọ́ sí wọ́n ti bá yín fi sí lọ́kàn mi wọ́n ní Mr President onírọ̀ ni no corruption really ó ga o ajínigbé náà Ogbeni nowhere is safe in Nigeria may God help us ire o my brother Dolly from Dallas Texas peace. Mọ́mí Adésọlá Olútóyìn Sunday mo tún pàdé ń bí wọ́n ní Ìgbòho ṣàwó baba dami ẹkùn ọkọ̀ Fúlàní Oòduà nation ní kíákíá láì bójú ẹ̀yìn ọmọ àlè Fúlàní darandaran àtọ̀rìnwá wẹ́ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ láò fi ọ̀rọ̀ rẹ̀ pa bẹ́ẹ̀ ni mọ́mí wọ́n ti bú sẹ́rìn lọ wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan pa ni wọ́n ní ká tún mu wáìnì lé lórí. ayé wẹ́ẹ́dẹ́ là ń jẹ́ ń bí bẹ́ẹ̀ náà ni mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Oòduà nation for us. Ẹ káàbọ̀ padà ojú gbogbo yín lógún rekete yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ́wọ̀n ní wọ́n ayé tí ìwé ẹ̀ ní wémi náà tì ó bá a ṣe ń kọ́ ọmọ Yorùbá yín wọ́n dùn mọ́ mi mo mọ́ dírìmù pa yín ẹni mò ń ṣe òótọ́ ni yóò yẹ yín sẹ́ kò ní yẹ ẹ lẹ́ra rárá ẹ̀yin mọ́ mi ẹ̀yin bá mi náà ó dá ẹ káàbọ̀ padà ṣe gbádùn abala yín ẹ̀yin náà gbóhùn sókè gbóhùn ara yín dáadáa èmi ló kù tí mo fẹ́ ganu sí máìkì ní ìsìn gbogbo bí tá a ti mẹ́nubà náà ni o àníyá ń bò mí o gbogbo ń ta ti mẹ́nubà náà ṣùgbọ́n bájòmọ́ bá wà n ó jà yín sí pé àjòmọ́ lélẹ̀ yà mẹ́nubà o ó yẹ ìfìdílé nǹkan mo fẹ́ rí bẹ́ẹ̀ ṣe jókòó dáadáa ẹ wá nǹkan ìpanu bó ṣe oúnjẹ náà òkèlè ẹ jókòó ẹ fẹ́ rẹ́gẹ́dẹ́ ẹ jókòó rẹ́gẹ́dẹ́ ẹ jókòó comfortably ẹ wá nǹkan olómi tútù mo ń sọ yín ni o mo fẹ́ make sure pé wà comfortable kì í ṣe pé mo kàn sáré rọ́ọ̀sì ẹ mo fẹ́ rọ́ọ̀sì yín ẹ ti jókòó ó dáa bọ́wọ́ bá dilẹ̀ ẹ bá pín o ẹni tí bá ń lo ọwọ́ ọ̀tún tí fi ń jẹun tẹ́ fi ń rẹ́ àmàlà mọ́lẹ̀ àti àbùlà ẹ máa fọwọ́ àlàáfíà pín ẹ ń bá wọn lo ọwọ́ àlàáfíà náà tí ń lo síbí àwọn kan máa ń lo síbí bùkà n ò lè ṣe láyé kò ní í dùn ẹ lè fi ọwọ́ ọ̀tún kẹ́ ẹ mọ́ bá fi sẹ́ǹdì ẹ mọ́ sì gbàgbé láìkì yẹn ẹ mọ́ gbàgbé wòrò ìgbàgbé láìkì
ìmọ̀ràn yín náà ẹ̀mọ́jú ìjú 5 lines lọ. alákọ̀ọ́kọ́ ń ròyìn wá tó ní ẹ̀rùpọ̀dọ̀ ọba tẹ́ wọn mú sẹ́wọ̀n mo ti fẹ́ bẹ̀rẹ̀ kì í sọba tán mú sẹ́wọ̀n mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀dọ̀ ọba tó ṣe dáadáa òun la máa fún priority. ọba àlàyé bá bá ti ń gbé àwọn tí ò ṣe dáadáa sí orí agbágbé bẹ́ẹ̀ náà là á mọ̀ fún àwọn tó ń ṣe dáadáa á mọ̀ mọ rírì wọn á mọ̀ gbé kùndùsì fún wọn. ẹ jẹ́ á lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Ìrẹsì ní ìlú Òsì wọn fẹ́ pè ní tí kò sí àmì lórí rẹ̀ o Òsì ẹgbọ́ kílẹ̀ ń pè wọ́n lóńdó ló wà o. wọ́n ní Yorùbá bọ̀ wọ́n ní onílù òní fẹ́ kílù rẹ̀ ò tú bẹ́ẹ̀ gan ni ọ̀rọ̀ ìrí fún ọba Ọlájídé Okùn Atọ́ Ìrẹsì ìlú Òsì nípínlẹ̀ Oǹdó kò gbọ́dọ̀ jẹ́ Òsì àní mọ̀sí lágbára Ọlọ́run. wọ́n ní níbi tí ọ̀pọ̀lọpọ̀ ìlú àti olórí wọn ti máa ń dúró de àwọn olórí ìjọba olóṣèlú láti bá wọn tún ìlú wọn ṣe tí ìdúró wọn kì í sí sábà so èso rere ọ̀nà ọ̀tọ̀ ní ọba Okùn Atọ́ gbé ọ̀rọ̀ ìlú Òsì gbà ńṣe ni orí adé náà máa ń fi owó ara rẹ̀ tún ìlú ṣe láì dúró de ìjọba làwọn èèyàn wá ní iṣẹ́ kí ni bàbá ń ṣe pé iṣẹ́ kí ni bàbá ń ṣe tán fi ń náwó ara wọn tó yìí. nínú ìfọ̀rọ̀wérọ̀ tí àwọn oníròyìn ṣe fún bàbá ọba Ọlájídé Okùn Atọ́ wọ́n sọ pé nígbà tí àwọn kọ́kọ́ jẹ ọba ìlú náà bí abúlé lásán ni nítorí pé kò sí iná ẹ̀lẹ́tíríkì ojú ọ̀nà tó dára kò sí àgọ́ ọlọ́pàá. wọ́n ní bíi pé kí ìlú àwọn dàbí London ló ṣe máa ń rí lójú àwọn mo sì like mentality bàbá yìí kó dàbí London ló ṣe máa ń rí níwọ̀nba táwọn bá lè ṣe é nírin gidi kó mọ̀ sí dọ̀tí. ṣáájú àwọn ọba mélòó náà ń ṣe bẹ̀bẹ̀ iyì náà àwọn ọba mélòó náà mú ti ìlú wọn dé àdúgbò ọba mi báyìí ààfin rẹ̀ nìkan ló fáìn gbogbo yòókù títì ní ohun kankan kò ó fi dá olóṣèlú ni. nígbà tó ń tẹ̀síwájú náà rọ wọn ọba Okùn Atọ́ sọ pé kò sí owó tí òun bá ní tí òun kò lè ná fún ìdàgbàsókè ìlú àwọn bí ìgbà tí ènìyàn wà sí inú aginjù ní ìlú rí ó sì dáa fún wọn sóòótọ́ ṣùgbọ́n ìran aginjù kọ́ ni Ọlọ́run fi hàn mí kí n tó jọba ìran ìlú ńlá ni ọba ìní ìran gbogbo ọba ló yẹ kó ní ìran bẹ́ẹ̀ bá bí ọba mi báyìí kí ni ìran rẹ fún ìlú rẹ wọ́n sì mọ jálẹ̀ gbàṣà ni. wọ́n ní ó lé ní 100 àdúgbò táwọn ṣe sínú ìlú o tí mo sì ná owó tí kò dín ní ẹgbẹ̀rin lọ́nà 200 náírà lójoojúmọ́ lórí ojú ọ̀nà ṣíṣe. lẹ́yìn tán sí ojú ọ̀nà ló tún ra ẹ̀rọ amúnáwá òpó iná ó kọ́ ilé ẹjọ́ májísírèètì wọ́n tún kọ́ àgọ́ ọlọ́pàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. abẹ́ local government wo náà wà tí local government chairman yẹn sì ń wò wọ́n ràn ṣé kò sówó tán lè fi máa ṣe ó yẹ kán reimburse bàbá ìpadà o. ẹ̀yin ará Oǹdó gómìnà Oǹdó ṣe é gbọ́ ẹ sáàmọ̀lú yìí ó yẹ kán reimburse bàbá ìpadà ẹ̀tọ́ ìjọba ni kò sì bá yín ṣe kíní ẹ mọ́ ṣe léṣe ẹ mọ́ rànjú mọ́ o kò bá yín ṣe politics o bí ó ṣe dáa fúnlù rẹ̀ nílé kiri o tó rá àmọ́ gbogbo wà tẹ́ mọ́ hù bẹ́ẹ̀ bá ti rẹ́ni tó fẹ́ túlù ṣe báyìí ẹ rò pé bóyá ó fẹ́ bá yín fi gagbága ni àti rẹ́ni tó ṣe títì tán tún ní wá sanwó torí kò sọ fáwọn kó tó ṣe. gbówá ni ọba ti ń rí owó kábíyèsí Okùn Atọ́ sọ pé àwọn owó tí òun pa láti ilé iṣẹ́ tó ń dá sílẹ̀ lòun lò pẹ̀lú àfikún èyí tí wọ́n bá rí nínú ìlú. ó ní kì í ṣe pé òun ṣe gbogbo nǹkan náà láti fi gba èrè tàbí ìdúpẹ́ lọ́wọ́ ẹnikẹ́ni. díẹ̀ lára àwọn aráàlú tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ jẹ́rìí sí pé lóòótọ́ ni ìlú náà jẹ́ abúlé oko tí ẹnìkan kò mọ̀ ṣáájú ìyànsípò ọba Ọlájídé ń tà ń fẹ́ rí ẹ wá ràn lọ́wọ́ kí pámọ́ pin bàbá yìí o ìwọ̀nba tán níná ti ṣe yìí o ẹ wá ràn lọ́wọ́ o ẹ bá wa kàn sí wọn ìjọba ìpínlẹ̀ Oǹdó ẹ mọ́ wò wọ́n ràn o. ẹjá kó fẹjá wà lọ tààràtààrà ẹjá dé ọ̀dọ̀ ààrẹ Tinubu lára àwọn nǹkan 5 tán láwọn mú bọ̀ láti Brazil tí wọ́n lọ kí làwọn nǹkan 5 tán mú bọ̀. ẹ jẹ́ n kọ́kọ́ sí atótónu mi lé lórí kí n tó gbé agbèfọ́ba wọlé. wọ́n ní kókó àwọn nǹkan tó mú bọ̀ látàrí ìrìn àjò tán rìn wọ́n ní alákọ̀ọ́kọ́ wọ́n ní nípa ìmọ̀ sáyẹ́ǹsì àtàwọn ìmọ̀ míì wọ́n náà fẹ́ ṣe pàṣípàrọ̀ ìmọ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ náà ni oúnjẹ ìtumọ̀ náà ni pé agriculture mo ní àwa tá a mọ̀ Brazil náà wọ́n ń gbìyànjú ẹkọ́nọ́mì tiwọn náà lágbàáyé wọ́n lè kóyàn wọn kéré o ṣùgbọ́n wọ́n ṣàprápátó àwọn ọmọ ìlú wọn gan ń sá kúrò ní àwọn náà ò sí pọ̀ ń lu wọn
ṣùgbọ́n tẹ́mi kan fi láìkí wọn ni wípé àwọn ọmọ ìlú wọn Yorùbá wà ń bẹ, Yorùbá pọ̀ ń bẹ, gbogbo ibi tó sì wá mú kò dọ́dọ̀ àwọn Yorùbá ń bẹ o, ọ̀tọ̀ ní tàwa ti Yorùbá, gbogbo ibi tá a bá wà láti láwọn làbìlàkà, ṣùgbọ́n ìlú wọn ò dàbí, kò halẹ̀ tó bí wọn ò fi wé Nàìjíríà o wọn lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà ó halẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kò halẹ̀ tó wọ́n ṣe ń pọ́n wọn lé àwọn náà ń wárán lọ́wọ́ kiri ni, ṣùgbọ́n ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ní téèyàn bá sùn tì lèèyàn máa jarun pa ti ìdí tí Nàìjíríà fi jarun pa lu Brazil rè táàrẹ Tinubu náà fi ń sọ̀rọ̀ wípé ẹ wá àwọn ní gáàsì ń tá a lè ṣe pọ̀ ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. We have the largest deposit of gas. I don't see why Petrobras will not be back in Nigeria as soon as possible. And I appreciate Luis promising that will be done as soon as possible. It's necessary to emphasize here that the reform that I've embarked upon since I took over in Nigeria has been very impactful. I can beat my chest for that. It was initially painful, but today the result is blossoming. It's getting clearer to the people. We have more money to the economy, no more corruption. To let Nigerians know that, there's a lot to talk about. Bilaterals are important, okay? And this, I think, is first time in a very long time. Again, let me go back again. In terms of visits, you have what you call an official visit and a state visit. This is a state visit with all the paraphernalia rolled out. Red carpet, probably on the green carpet, or green carpet on the red carpet, full honors. Guard of honor, the whole works. And you can see the conviviality and the camaraderie between President Lula and President Tinubu. This is about the third time they're meeting. They met once last year, and I think they met twice this year. It's instructive as well to note that the Vice President of Brazil was in Nigeria about a month or two ago with a powerful delegation, business delegation. And now, I was opportuned and privileged to have taken some members of his team to the Ogbeni's rice farm in Nasarawa. Because for me, it was important to let them know as well that we have a lot to showcase here. Pretty important, okay? Yeah. So I think that's augurs well for us in terms of us promoting ourselves. Brazil, globally, they're a global leader in cattle production and they're the second largest beef producer in the world, okay? Producer and exporter. So, and to a large extent, their cattle herd is around about 234 million. That is massive. People always talk about things being massive. So that's what you see. You can look at the delegation the president went with. Okay, you had the Minister of Trade, you had the Minister of Aviation, you had the Minister of you had Foreign Affairs. You had Livestock. Yeah. Okay, Livestock Minister particularly. You had the Minister of State for Agriculture. So two things. There's a livestock part which is very specific and targeted. Then you have agriculture in its ramification. So you even have the Minister of Culture. That's Hanatu Musawa. So of course, I'm sure you probably saw it just maybe in the last 1 hour. Photos being released of Professor Wole Soyinka. So cultural diplomacy. So diplomacy and cultural agreements at all levels. And for me, I think it is very good that we have a chief marketing officer, chief investment officer, and a chief diplomat in the president doing this. So for me, I think because of the fact that we're painted and given a background of the similarities between Nigeria and Brazil. Again, cultural in terms of relationships. It's from here that you have the Brazilian Nigerians, the Cardosos, the Pedros, and the likes. Of course, the central bank governor I'm sure you saw was there. You could see a bit of conviviality between them. Yeah. So for me, what I think is important is that these MOUs that we're signing, this is about the third time we're meeting. So there have been lots of preliminary discussions on all this. So with this MOUs being signed, what we need to do now is when they come back, let's action it. So probably have a Nigeria-Brazil joint commission, okay, as a first step. Then again, I think the president or the presidency must appoint ambassadors or high commissioners. That is still a pending matter. It's pending, and I think it's been way too long. But I'm sure. All right, thank you so much. One of the agreements signed by the president with the president of Brazil, President Tinubu, is of course the issue of the direct flights between Brazil and Nigeria. We're happy to report today that the visit of President Tinubu to Brazil is yielding immediate fruits today. Today is the first test flight from Brazil directly to Nigeria. A flight that should have taken about 20 hours either through Europe or through the Middle East, we are going directly to Nigeria thanks to Airpeace. We're happy to have the CEO of Airpeace here, Oyema, who has made this possible. He brought the 777 to this route. And he's also one of the biggest trade partners we have with Brazil. He has ordered about 21 Embraers from Brazil, brand new Embraers from Brazil. These are the fruits of the visit and the effort of Mr. President to open up the relationship again with Brazil. So, you want to say something? Yeah. All the ministers are here. Thank you. Thank you very much, Honorable Minister and Honorable Ministers. I thank all of you. I'm proud to be a Nigerian. I will remain in Nigeria forever. Mr. President has opened
open the future for Nigerians. What he has done, and he was saying it, I don't get this up to God, that the fact is that most of the short he's doing is opening avenues of opportunities for Nigerian state of God, because all those MOU signed yesterday will open up the plethora of opportunities for everyone in our country. The economy has stabilized, now we can plan. And what he has done with Brazil, instead of Nigerians committing about 3 days before getting here, remember, Brazil is the largest economy in South America, or Latin America, and Nigeria is the biggest economy in Africa. So we need each other so much. ó rẹ káàbọ̀ padà ká tó wá lọ sọ́dọ̀ ọba tó ṣẹ̀wọ̀n orí adé tó sun ìta kò kàn sun ìta lásán ó sunú sẹ́ẹ̀lì àwa mọ̀ bóyá ń gbé wọn bọ̀ Nàìjíríà ká tó lọ ọbẹ̀ ẹ̀jẹ̀ àsáré dé ọ̀dọ̀ Àǹdùkà ojú ti ń kan ẹ̀yẹ̀ mọ́ bínú Àǹdùkà yìí náà ṣe kókó former Anthony General lábẹ́ ìṣèjọba Ọbásanjọ́ ó lóun ò lójú oorun mo ní ṣé wọ́n ló gbé Bakassi fún Cameroon ni ṣé bí Ọbásanjọ́ ló yẹ kí ó mọ̀ sọ pé òun ò lójú oorun èwo ń tiẹ̀ ṣé o fẹ́ mọ̀ bá Ọbásanjọ́ gbàwẹ̀ ṣé o fẹ́ mọ̀ bá Ọbásanjọ́ ṣe NIVG ni kí ló kàn bẹ́ ó láwọn táwọn sáìní ẹ̀ rèé mo ní òótọ́ ní ipò tẹ́ wà nígbà náà lóòótọ́ kí ló wà fà tẹ́ fi lójú oorun kí lẹ́yìn náà sì rèé sì sí ìdí ibi tó jẹ́ ti Nàìjíríà tẹ́ rèé sì sí ìdí irú àlàáfíà wo lẹ̀ ń wá ṣé Cameroon lè fọwọ́ lálẹ̀ fún yín sàn gorilla àwọn àbí kí náà ń pè wọ́n Van Dam wọn sàn lè ní okùnrin tẹ́ gbà ní kí ló dé tẹ́ ń ṣe bí ọmọ ọ̀lẹ ebi ààrẹ Ọbásanjọ́ náà la gbọ́ pé wọ́n rè lẹ́bù òde nígbà náà kí ló dé tẹ́ kojú ìjà sí àwọn Cameroon tẹ́ ń rè fi ilẹ̀ tẹ́ fi ń wá láàfíà níbi tí wọ́n ní nǹkan ọrọ̀ àlùmọ́ọ́nì sódò sí ó ní kò rí bẹ́ẹ̀ ó ní kí n jẹ́ kó ń sọ̀rọ̀ náà kó ń ṣe atótónu tó náà mo ní ẹ bá ń tan máìkì fún wọn. I will certainly, if I change my mind, I'm a friend of this house and I will certainly tell you. But you see, there's something I really wanted to dwell on. Okay. Because I believe in equity. And I believe that things should be done in such a way that the whole country should be taken together. You see, I have sleepless nights when I handed over Bakassi. And when people insinuate that we took a wrong decision and we endangered the security of this country, I have a duty to come to this forum and clarify that we did not. All right. We did not. And if you go to the Survey General's office and look at the data again, you will realize that we acted in the interest of this country. You know, President Obasanjo has been a very, very wise person in trying to the Green Tree Agreement and implementation of the Green Tree Agreement. He made sure that the line of demarcation did not adversely affect us as Nigeria, did not affect our security, do not affect Cross River State. At least they lost something, but not all. From what the practical map I saw. But you see, I left office 2010. I don't know the map that was presented to the Supreme Court. I don't know the facts that were presented that the issue of hemmed out did not arise. But I want to ask a general question. If Cross River was hemmed out, why is the Eastern Naval Command still having its headquarters in Calabar? And what happens to the Calabar estuaries? Are they not part of the littoral state? And is the Navy not assessing the Atlantic Ocean from that? So I don't want anybody to accuse what we did, what the previous President Yaradua did on this issue of Bakassi. If there's a mix-up and there's an error, it's a political decision. The current president can look at the map again. The current president can invite the parties concerned. Even myself, who was a direct participant, we can sit down together, offer what happened. All right. Because I don't want the name of late President Yaradua to be tainted that he took a decision that affected the security of our country. We did not. We did not from our data. But this has nothing to say that I'm challenging the wisdom of the Supreme Court justices. It was the evidence presented to them. There might have been an error in the data presented to them. It's possible Supreme Court acts on evidence, and it is evidence presented to them. It is the evidence given to us that we felt Nigeria was adequately protected, and the Cross River was not hemmed out, and the Naval, our concern then was the Eastern Naval Command headquarters. It should not be hemmed out, and we never hemmed it out. So if you look at the map from the angle we took, you will realize that certain oilways ought to be in Cross Rivers. No, and I say this, if anybody wants to challenge me, let's invite the Survey General, let's look at the record. No, than insinuating that President General did not take a correct decision. The Army themselves, the Navy themselves resolved this matter with us before we handed over. We couldn't have gone to such careless nature by handing over without closing down the Eastern Naval Command that was established in 1971 by General Gawan. Ó darí báyìí ẹja wa lọ sí ọ̀dọ̀ inú ìtàn tọba ibẹ̀ là ń lọ báyìí
ọba Apẹ̀tùmọ̀dù tí wọ́n fi sẹ́wọ̀n. Àánú ọba yìí sì ń ṣe mí tèmi sọ lọ́run, ṣùgbọ́n àánú ní ṣùgbọ́n àyà ní kí n mọ́ káàánú anybody o wípé iṣẹ́ ọwọ́ wọn ló tó wọn jẹ o, pé bóun ni odidi ọba ó sì máa rèé fi adé wọ́lẹ̀ nígboro ayé torí owó ládùúrà àwọn tó wà ń lu rẹ̀ tán ní owó lọ́wọ́, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń wọ́ọ̀kì yìí pé kí ló dé tán máa dé Nàìjíríà tán máa wá di èèyàn ńlá. Mo ní ṣé wo mọ̀ pé òfin kan wà Nàìjíríà ni tó sọ wípé wọ́n lè joyè, wọ́n lè jọba, wọ́n lè gbégbá àdìbò gan láti di gómìnà tàbá rẹ̀ níwọ̀n ìgbà tó jẹ́ wípé kí ìṣẹ́nu Nàìjíríà náà ti ṣẹ̀wọ̀n. Mo ní ìsìn tí orílẹ̀-èdè UK àmọ́ nípa Áfíríkà Amẹ́ríkà tán ti fáfẹ́ mọ́ dá wọn padà báyìí tán bá ti mú criminal pé orílẹ̀-èdè rẹ ló ti lọ ṣẹ̀wọ̀n. Wọn ò mọ̀ bóyá bẹ́ẹ̀ náà ní Amẹ́ríkà ó rí. So wẹ̀yìn tẹ́ ń bi mí pé ṣé Nàìjíríà ní orí adé tó jalè ti máa wá ṣẹ̀wọ̀n, èmi ò tí ì mọ̀. Wá ṣiṣẹ́ ìwádìí wa débẹ̀ á jẹ̀yìn lábọ̀. Wọ́n lọ́ba wo ló tún wá kù mú ní ẹtì ẹ̀fí tọba tó kù lẹ́nà ilé ìtàn mú ìná ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí ó ti fẹnu ara rẹ̀ ó ti fi jẹ́wọ́. Wọ́n sì pọ̀ à ń bọ̀ lórí tí wọn ọwọ́ ń bà wọ́n kò sí bó ṣe lè pẹ́ tó torí ẹ̀ láti kọrin aláǹkìtì jẹun tá a fi wọlé. Àwọn olè tí wọ́n ń gbé adé lórí béèyàn bá jáde lẹ́ẹ̀kan aṣọ olè ló dàbúra. Wọ́n ní di Apẹ̀tù of Ìpẹ̀tùmọ̀dù l'Ọ̀ṣun State ọba Joseph Olóyèdé wọ́n ní wọ́n ti sentence yes more than 4 years in prison in the United States. Eléyìí kì í ṣe bójúbójú wọn, it has been confirmed. Kò sí tí anybody lè sọ gbogbo àwọn tí ń gbèsè lẹ́yìn tán ń lọ́rọ̀ kọ̀ìkọ́ lọ́jọ́ sí. Ṣé ẹ ti gbé ẹ gbọ́dọ̀ gbé Olóyèdé tó jẹ́ ọmọ 60 ọdún lé méjì tó ní dual citizenship, ọmọ Nàìjíríà ni ọmọ orílẹ̀-èdè USA náà tún ni. Wọ́n ní Ohio ló ń gbé ńgbà náà. Ní August 26 ni wọ́n fún ní ìyẹn ní àná náà fún ní 56 months in prison by US District Judge Christopher A. Boyko. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ṣe àgbékalẹ̀ ẹjọ́ rẹ̀ US Attorney's Office for the Northern District of Ohio nínú ìkéde tán fi léde lọ́jọ́ Tuesday lánàá lọ́jọ́ Ṣẹ́gun. Wọ́n ní ọba náà wọ́n pàṣẹ fún wípé kórè sáàfù 3 years tí wọ́n máa supervise release ẹ̀ after imprisonment and pay $4,800,543.38 in restitution. And ní o kìí ṣe yóò kọ́kọ́ ṣẹ̀wọ̀n ọdún 3 yóò sì san 4 million kọ́lọ̀ ń di oró ẹ̀sán kó má jẹ́ pé yóò tún ṣẹ̀wọ̀n mi. Gbogbo ẹ̀yin tí ẹ rí bá dájọ́ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní yóò fọ̀fíìtì ilé rẹ̀ tó rà ní Footed Road tó àkwáyà. Wọ́n ní ara owó iná ló fi rà. Wọ́n trace ẹ̀ níbẹ̀. Wọ́n lára owó tó jì tó lo jìbìtì rẹ̀ mọ́ lọ́wọ́ owó COVID wọ́n lára rẹ̀ ló fi rà. Wọ́n sì ní additionally wọ́n ní 96,000 kan náà tún wà tó jẹ́ para fraud proceed tí investigation náà tún seize nínú àkáǹtì rẹ̀. Wọ́n báyìí nínú àkáǹtì rẹ̀. Olùgà òdìdí ọba àwọn àwa Nàìjíríà wọ́n á máa dágbádábulẹ̀ wọ́n máa náwó yànfùnyànfùn. Ọba kan náà la gbọ́ tó gbá arábìnrin kan l'Amẹ́ríkà lọ́jọ́ sí gbogbo táyì tí yẹn fi ṣe rè gbogbo ìlàgùn yẹn ó sì gba ó jà lólé ara ó tún jà lólé ẹ̀mí. Wọ́n wá sọ wọ́n ní táwọn fi dá lẹ́jọ́ rẹ̀ o tó bá ń ròyìn lójú the US Attorney's Office sọ wípé Olóyèdé òun gan ló síwájú ló léwájú ẹgbẹ́kẹ́gbẹ́ tí bàbá wa Fẹlá fi kọrin lọ́jọ́ sí pé ẹgbẹ́kẹ́gbẹ́ na bá society beast of no nation ẹgbẹ́kẹ́gbẹ́ beast of no nation ó ti mí ṣẹgbẹ́. Wọ́n ní ẹgbẹ́ conspiracy láti exploit COVID-19 emergency loan tí wọ́n create for struggling business pé business tí ẹ ò struggle ó sì gbà á. From about April 2020 to February 2022 Olóyèdé and his conspirator Edward Oluwasanmi conspired to submit fraudulent applications of loans that were made available through the US Small Business Association SBA under the Coronavirus Aid, Relief and Economic Security CARES Act, the statement read. In April, the DOE pleaded guilty. Wọ́n ní wọ́n plead not guilty, wọ́n pleaded guilty wípé àwọn jẹ̀bi. Wọ́n nítorí ẹ̀ ló ṣe mọ́ wọn bá iye ọdún tán fún wọn. Wọ́n ní pleaded guilty to wire fraud and tax fraud charges linked to a pandemic relief scam that siphoned over 4.2 million in federal stimulus funds. The court ilé ẹjọ́ wọ́n sọ fún Olóyèdé tó ti ṣiṣẹ́ as a
tax preparer ó ti ṣiṣẹ́ ní US o, iṣẹ́ gidi ní ṣe o, tó he operated 5 business. Wọ́n ní ó ní ilé-iṣẹ́ 5 and 1 non-profit business, while Oluwasanmi owned an additional 3 business entities. Kí náà fi ń ṣe? Wọ́n fi ń lọ owó gbà. Wọ́n ní both defendants used their businesses to submit loan application using false information. They obtained approximately 1.2 million in SBA funds for Oluwasanmi's entities and 1.7 million for Oloyede's entities, the statement added. According to investigators, kẹ́ẹ̀bá àmọ̀ páwọn ṣe iṣẹ́ ìwádìí, àwọn Oloyede submitted fraudulent PPP and EIDL applications in the names of some of his clients and their businesses. In exchange, Oloyede will receive 15 to 20% of their loans as the fee. Ó tún submit fáwọn oníbàárà rẹ̀. Yóò tún wá gba bí 15 to 20% lórí loans yẹn, or kickback for obtaining the loans for them. Without reporting this income to IRS on his own tax return, the funds were then used for personal gain. Prosecutors said investigators learned that the defendant used funds obtained from these loans to acquire land and build a home and purchase a luxury vehicles, the U.S. Attorney Office disclosed. All in all, Oloyede caused the SBA to approve 38 fraudulent applications amounting to $4.2 million in disbursements, loans, and advances. His co-conspirator, 62 years old of Willoughby, was earlier sentenced in July. Wọ́n ti sentence yẹn láti July, amúròyìn wá fún yín. Ẹ wo n tó wà ńbẹ̀ náà ni wípé ẹ̀yin ọmọ Ìpẹ̀tù ni mo bá lọ́rọ̀ o, ẹ má jẹ́ kán fi gbá kan bọ̀ kan nú fún yín o. Eléyìí kì í sọ̀rọ̀ ojú tí o, gbogbo wa náà la ní tiwa lára o. Àwa ọba ìlú oníkálukú ló ní tiẹ̀ lára, oníkálukú ló ní tiẹ̀ lára. Rámúrámú gbẹ̀yẹ̀ ní bàráwò kílẹ̀ ń bá ká. Bàbá wa sí ìlú fi kọrin, ẹ mọ́ tìjú, ẹ kàn wá mọ́ ṣe mistake tó ṣe yín, bóyá ilẹ̀ sì ṣe, ẹ mọ́ tuntun ṣe, ẹ mọ́ jẹ́ repeat ara rẹ̀ mọ́. Ẹ mọ́ darí ifá yín sọ́dọ̀ ẹni tó wà lábroad. Ẹ mọ́ sẹ́tàn ṣe, bó bá sì já abroad náà ní fà ti mú èèyàn. Ẹ kọ̀wé sí ilé iṣẹ́ tí ń bá ṣiṣẹ́, àbí kẹ́ ẹ kọ̀wé sí ẹ́mbásì ibi tó bá wà, ẹlẹ́ẹ̀fẹ́ mọ̀ ń pa rẹ̀. Ẹ kàn mọ̀mọ̀ jẹ́ kán wá fi owó olè tàn já kan wá máa fi rú yín lójú, wọ́n sì wá máa fi oppress yín náà ni. Ẹ wo ọba tá a kọ́kọ́ mẹ́nu báyìí, ọba yìí ò ní $1 million lákàntì. Nàìjíríà ní ilé iṣẹ́ rẹ̀ wà. Ẹ wo adúrú bó ṣe sọ ìgbẹ́dìgbò nílùú rẹ̀ tí ò sì jí owó àbí àti ìgbọ̀. Ń tá ká mọ́ bàbá lọ́wọ́ nìyẹn, iṣẹ́ rẹ̀. Ẹ wá wo ẹni ọ̀pọ̀lọpọ̀ ọmọ tán ní owó burúkú lọ́wọ́ yìí, wọ́n ní fi túnlù ṣe o, tara wọn náà mọ́ fi tún ṣe. Bẹ́ẹ̀ bá rí gbogbo ibi tó ra ilé sí, tó kọ́lé sí, tó ra mọ́tò dẹ̀nkù sí báyìí, ara rẹ̀ ni àtàwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ o. Ẹ má yẹ kí ìyàwó rẹ̀ fọ́ lálẹ̀ fún yín o. Kán kúrò láàfin pátápátá korogodo ni. Àbẹ́ ìdáríjì hàn. Wọ́n tún padà bọ̀ wá jọba lẹ́yìn lórí ní Pẹ̀tùmọdù. Ṣébẹ̀ṣẹ̀fẹ̀ sẹ́nu bọ́n bá ti sáàfù táàmù wọn tán. Torí pé kì í ṣe à ń bọ̀ bóyá Nàìjíríà ni ẹ̀bẹ̀ láwa ń bẹ ìjọba Nàìjíríà báyìí. Kàn náà gbé òfin kalẹ̀ bí ò bá sófin tó sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ ń bá ti irú àwọn tó bá ti ní orúkọ tán rè sẹ́wọ̀n tán ká iṣẹ́ ẹbí mọ́ lọ́wọ́ ń lo òyìnbó. Ẹnìkan ṣe bá fún wọn 4 years ńbẹ̀, ẹnìkan ṣe 2 years lọ́hùn, ẹ bá orílẹ̀-èdè yẹn sọ̀rọ̀. Ẹnìkan sáàfù 2 years lọ́hùn, kan tún wá sáàfù 2 years Nàìjíríà. Àwo kan ní nìkan sáàfù ẹ̀tàn lọ́hùn, gbogbo táàmù wọn kan tún wá fún wọn mí bí irọ́. Ibẹ̀ yẹn náà ti ṣe. Ṣùgbọ́n wọ́n borúkọ yín jẹ́, ẹ sọ fún ìjọba yẹn tàbí kó tiẹ̀ ṣe 1 month péré. Tó bá ti kú 1 month kan parí sentence wọn lọ́hùn, ẹ tú wọn, ẹnìkan tú wọn lẹ̀ fún yín, kan wá parí the other one bí kórúkọ yẹn kúkú bàjẹ́ tán. Àfẹ́ ríru wọn lórí oyè mọ́, ìṣọba, ìṣèjòyè, ìṣègómìnà. Àfẹ́ kí kírímínà kó wá mọ́ ṣèjọba Nàìjíríà. Kí ló ti ẹ̀kan mi? Ilẹ̀ Yorùbá. Èmi gan fọ́nìṣà.
ojú gbà wá tí o bẹ́ẹ̀ bá rí àwọn ọmọ Ìgbò wọn ti ẹ̀ mọ bí tí ń jẹ́ pẹ̀tùmọ̀dù Yorùbá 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 ẹ̀ sì mọ wọn ọba Yorùbá olè ọba Yorùbá wọ́n ti mú wọ́n sọ kò wá kún bí ọ̀rọ̀ sí a wọn ò yá dáhùn kankan nù wọn lóhùn lábẹ́ àwọn comment section tí mo ti rí hàn ẹ lọ wò wọn káàkiri wọ́n fi nà wá wọ́n fi nà Yorùbá lẹ́gbàá ni ṣé kí wá ṣe Yorùbá lọ báyìí ṣé kì í ṣe Yorùbá ni ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí irú ẹ̀ tún sọwọ́ yín máa ń pẹ̀tù mọ́dù o tí wàá níwò làwọn ń bá rán yìí o so ẹran tìyín náà níbi ó ti yá o gbogbo bí ìlú oníkálukú ó ṣe máa gbé Yorùbá lárugẹ bí ó ṣe máa gbé ìpínlẹ̀ Oòduà lárugẹ káwọn yànnà náà òun ni ẹjẹ́ àwọn mójútó ẹjẹ́ kù ń bẹ àbẹ̀ pẹ́ ń bẹ̀ wọ́n rárá bàbá wa rí èèyàn kan tó ní òrì bẹ́ẹ̀ torí wọ́n ń bu ọba ìtẹ́lẹ̀ ó ti jájọ yín lójú báyìí o ó rí bẹ́ẹ̀ o ó sì jù bẹ́ẹ̀ lọ. ẹjẹ́ á dé Imo State níbi tá a ti gbọ́ tán sọ wípé ẹni tó jẹ́ former AG Attorney General àwọn nípìnlẹ̀ náà tó sì tún jẹ́ Commissioner for Justice wọn náà fẹ̀sùn kàn former Attorney General and Commission for Justice ní Imo Chief Cyprian Akaolisa wọn lòun ló ti kọ̀jálẹ̀ wípé ẹ̀sùn tó fi kàn wípé òun lòun bankróòlù gbogbo bí àwọn ẹgbẹ́ IPOB àti militant wing tó ń pè ní Eastern Security Network bọ́n ṣe ń pààyàn bọ́n ṣe ń ṣe ìṣe wọn pé òun lòun bankróòlù òun wà lára àwọn tí ń ṣe agbátẹrù fún ó lóun ò sí ń bẹ̀ o ó ní ká mú ẹ̀rí jáde o. Akalo made this denial in a statement he personally signed and made available to our correspondent in Owerri, Imo State at the weekend. He described the allegation as demonic. Ṣé pásítọ̀ ni? Àwọn náà máa ń lo demonic right? Ill-inspired and intentional defamatory to his character. According to him, only the campaign of calumny was a continued project of the separatists to damage his reputation because of his steadfast support for the administration of the state governor. Ìyẹn Hope Uzodinma ìsìnmọ̀ pé Hope Uzodinma náà wà lára àwọn tí wọ́n dúró ti Kanu wọ́n sì gbà fún IPOB ṣùgbọ́n sí ẹ rí àwọn kàndá kan nù rẹ̀ sí ń ba orúkọ IPOB jẹ́ wọ́n pé irú àwọn táwa pariwo lé lórí lọ́jọ́ sí tán kó bọ̀ kó wẹ̀ tán fẹ́ lọ sí Ìbàdàn tán náà fẹ́ rí ìgbàjọba táwa tètè ya pariwo lé wọn lórí irú ẹ̀ báyìí wọ́n rí ariwo pa ní Biafra wọ́n mọ̀ pé àwọn tẹ́ fẹ́ gbòmìnira lọ́wọ́ wọn náà lè rán èèyàn sí tẹ́ẹ̀nì mọ̀ tán darapọ̀ mọ́ àwọn wà mọ̀ bá wọ́n wà mọ̀ bá gbogbo síkírìtì tẹ́ ń ṣe àwọn wà mọ̀ àyájà àwọn ní ẹ́nájì wọn máa lé jù àwọn náà máa advice pé ẹjẹ́ àkóbọ́n ẹjẹ́ àkókíní ẹjẹ́ àrè páì àwọn náà máa advice yín ẹ sì máa rò wípé bóyá wọ́n lè tó kọjá àwọn náà dúró wọn kọjú ẹ o ṣùgbọ́n àdéhùn ti wà láàárín àwọn ọ̀tá yín tó rán wọn sí yín wípé ọjọ́ ogun bá le wọ́n dá wọn sílẹ̀ ṣùgbọ́n wọ́n fẹ́ fi bọ orúkọ yín jẹ́ orúkọ tó fẹ́ pè yín yẹn ẹgbẹ́ agbésùmọ̀mí tó fẹ́ pè IPOB wọ́n ti mọ̀ pé láàárín Kánú lè mọ́ gbébọn ṣùgbọ́n tó bá rán àwọn ọ̀tá sáàárín wọn àwọn yẹn náà máa gbébọn lé lọ ibi tó ti ríbọn gan Kánú lè mọ́ so àkóbá ó pọ̀ gan lọ́wọ́ àwọn ọ̀tá yìí ẹ̀yin ní kẹ́ ẹ jẹ́ ká ṣọ́ra o ká mọ̀ fi tàwọn ọmọ Ìgbò ìsàríkọ́gbọ́n ohun tó lè mú ẹni tó jẹ́ former Attorney General lábẹ́ Uzodinma tí ìjọba yẹn dẹ̀ gbárùkù ti IPOB tó dẹ̀ sì ń sọ dòní wípé IPOB kì í lọ́dọ̀ tòun o IPOB kì í ṣẹgbẹ́ agbésùnmọ̀mí ṣùgbọ́n àwọn tó wá ń dálẹ̀ sí wọn lọ́rùn ìkọ́ adúpẹ́ tiwa o. Ibi tá a ti ń sàn yẹn lọ́wọ́ ni àyà ti fi ìròyìn ránṣẹ́ sí mi mú ní àyà kí tún ni ó ní kí n kà á kí n lò ó kí n gbé sáwọn èèyàn létí ó ní í ṣe pẹ̀lú gómìnà Uzodinma tá a ṣẹ̀ dárúkọ tán ní ìsìn mo ní kí ló tún ṣẹlẹ̀ sán ti fẹ̀sùn kan náà ni ó ní rárá o ló ti ta àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù yọ ó ní gbogbo ohun tán ṣe ó ló ti ṣe o mo ní kí ló ṣe o wọ́n ló ti sọ sálárì 70,000 di 104,000 mo ní wow ṣé lóòótọ́ gómìnà ibo ló ti rówó tiẹ̀ ti ń fún àwọn òṣìṣẹ́ wọ́n ní láti 74 gan ní san kì í ṣe 70 ó ti sọ di 104 ó fi 30,000 kún mo ní ó fẹ́ kó bọ́n gómìnà yòókù ó ti ẹ̀dá bẹ́ẹ̀ mọ́ gbé òkè yóò dáa fún ọ yóò yọ kò ní yẹ ẹ̀ lẹ́ o wọ́n ló ń gbìyànjú gan o ní ìpínlẹ̀ rẹ̀ ẹ jẹ́ á gbọ́
tóró náà ó ṣe fọ́nrán rẹ̀ ẹ jẹ́ àgbọ̀ bó ṣe fi owó ìkún. àwọn àmọ́ ohun táwọn gómìnà yòókù ó ṣe bóyá àwọn ọmọ fọwọ́ palẹ̀ ni bóyá àwọn ọmọ retí kán fi kún owó oṣù àwọn àbí kán ná owó fún àwọn òṣìṣẹ́ wọn kán yé paradàràdà káàkiri ilẹ̀ wọn. There was 76,000 before, 275,000, will now be 104,000, and endpoint will be 431,000. In doing this, we made observations. When we say commerce, we know what the law means about commerce. So many of you that were hiding under commerce, that doesn't have the certificate of to qualify, we have dropped your names to the right place you belong. The same thing with commerce. All the consolidated salaries, those who are not qualified to be in those consolidated salary arrangements, who before this time went through back door into those areas, we have opened the main door for them to go outside. So now, for our senior citizens, we met gratuity of 20-something years. By the time we computed it, it was in excess of 65 billion. All verified workers, totaling 65 billion that we presented. We started paying. The last batch, which is totaling 16 billion, will be paid from tomorrow. If we do that, it means that the issue of gratuity in Imo State is now settled. And going forward, all the pensioners will pass through the process of audit called I'm Alive. If you are now a pensioner, going forward, you have to go to the office of the Accountant General and obtain the protocol for I'm Alive with your bankers and central bank. abẹ́ẹ̀rí nǹkan kò tún yọ àwọn old citizen àwọn senior citizen tó ti fẹ̀yìntì kò tún yọ wọ́n lẹ̀ o mo mọ tó ń fojú wọn rí lọ́sùn wọ́n ròyìn ẹnu fẹ́ bó gbogbo àwọn tó ń jẹ lówó fẹ̀yìntì gbogbo àwọn tó ń jẹ lówó gratuity tí gbogbo wọn bá mọ tí gbogbo gómìnà bá rí báyìí bá dá o. ẹ jẹ́ wá kúrò ńbẹ̀ ẹ jẹ́ wá dé orí ọ̀rọ̀ ti àwọn ìní náà láàfin káde gbogbo rẹ̀ lẹ̀ ká tó wá lọ sí ọ̀dọ̀ ìyá tó fẹ́ sọ ìtàn Ọ̀yọ́ empire fún wa ẹ jẹ́ àdọ́dọ̀ àwọn aláriwo of Africa àwọn olóṣèlú wọ́n ní Jonathan ní àwọn kan ní Jonathan kọ́ àwọn kan ní lóòótọ́ ẹgbẹ́ PDP ti ní àwọn south ní àwọn fẹ́ fún tíkẹ́ẹ̀tì presidential ṣùgbọ́n kí south west mọ́ yọjú o mọ̀ ní ṣé Mákindé lẹ́ ń sòkò ọ̀rọ̀ sí ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn àwọn tí ń pariwo ti Jonathan ní ẹ kọ́kọ́ bá ń tẹ̀sí àwọn kan wá ó sì ń jọ bí ẹni pé ariwo wọn ti fẹ́ bo àwọn tí ń pariwo Òbí àwọn àwọlé tí ó jàmọ́ lọ́wọ́ sí Jonathan náà tó ti ń rìn débi wípé ó fẹ́ padà lóòótọ́ tíyàwó rẹ̀ sì ti sọ pé àwọn ó gbárùkù ti ààrẹ Tinubu ṣé wọ́n fẹ́ gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́ ni ṣé Òbí ni ó padà Òbí lòun ò kánjú pé ẹ mọ́ kan lójú ẹ mọ́ bá ètò lọ́nà anybody ló lè wọn wà frustrated wọn wà desperate kì í ṣe pé àwọn fẹ́ ajá ìjọba àwọn fẹ́ tún lù ṣe ni wọn ló dá ẹ bá ń tẹ méjèèjì ṣe ká wo gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn sọ dálẹ̀. We are also calling on President Goodluck Ebele Jonathan to come out and heed to our call. Let him come out and say, yes, I'm contesting, so that he can see how Nigerians will now have a peace of mind. We are only being witnesses last month when the information started filtering into social media, conventional media, into our societies in Nigeria. The whole climate in political terrain has changed. Yes, has changed because they know Goodluck is the former president and is the only former president who can unseat the president. The PDP, in an attempt to wrest power from the APC, had actually thrown open the zoning arrangement of the party and that we were going to put our best foot forward. But eventually, like it happened, that decision backfired because eventually people resisted the intention to get a northern candidate to succeed the northern president and all that. And so it backfired, and PDP, for part of that reason, lost the election. And so this time around, we've been reconciling, reviewing strategies, reviewing what happened and the rest of them. And majority of us, virtually all of us, agreed that a mistake was made in 2023, fielding a northern candidate. And this time around, in the spirit of unity, in the spirit of fairness and justice,
PDP leaders decided to swallow their saliva and say, look, let's take this thing to the south, where majority of the people expected that it would have been. So fielding Atiku was an error for the PDP in 2023? Well, as a result of the elections turned out, and because Nigerian people spoke, definitely it was an error. And the party has regretted it? Of course. To lose a very monumental election in that disastrous manner, as it were, certainly is something for regrets. ṣùgbọ́n nínú gbogbo bí wọ́n ṣe rò wípé àwọn ti gbé ìgbésẹ̀ gidi báyìí ìgbésẹ̀ tó yẹ kán ti gbé ní 2023 wọ́n ṣe wà ń realize ní ìsìn wọn láti kù ló kó bá wọn ṣùgbọ́n àwọn kan tó jẹ́ ti Haúsá nínú ẹgbẹ́ PDP wọ́n ti ń fọhùn síta báyìí o wọ́n láwọn ò fọwọ́ sí àwọn òfẹsẹ̀ sí ìtumọ̀ tán sọ fáwọn àròkò tán pa fáwọn náà ni wípé àparí iṣu tán fi ń han àwọn kí n fi kún náà ni wípé ilé ti tó lọ o pé àwọn ò fẹ́ Haúsá nínú ẹgbẹ́ ìmú ni àwọn ní kò tí ì kàn yín wọ́n ní ká lọ sẹ́ńpẹ́ lọ ní sùúrù ebi Buhari ló ṣe ẹ̀jẹ̀ tán ebó ṣe ẹ̀gbẹ́sẹ̀ ni ebi Yorùbá ló wà ń bẹ̀ ní ìsìn ṣé ẹ̀yin nìkan náà dá Nàìjíríà fún ni wọ́n bá tiẹ̀ wá ń rotate ẹ̀ náà só ti kàn yín náà nù àbí irú ìjẹkújẹ wò lélẹ̀ ẹjẹ́ á gbọ́ lẹ́nu ẹ̀ gbogbo ọ̀rọ̀ àlùfànṣà tó ń sọ wọ́n fi ra wọn pa. Well, it means that if you are a northerner, you find another party. That's what it means. That's what it means. Someone like you? No. It's not past leaders of the PDP. Even when they preferred a certain president from a certain section of the country to emerge, they would rather use their votes at the convention to speak for them, but they will never shut the door against any region because they know the implication of this, which means that you are going to polarize politics. You have always avoided this because they knew the implication of it on the unity of the country. Okay, so I believe that NEC has made a big error. I'm not saying that they didn't do it. They did it by majority. It was quite democratic. All the organs of the party decided, but they made a big error. Why do you think it's an error? Yeah, because the Constitution of Nigeria does not allow you to discriminate against a party member when it comes to elective position on account of where it comes from. It's a major constitutional issue. So does this now, even if I'm not contesting, any party member who is interested can go to court and say, I was shut out by this zoning policy. And on account of that, the party candidate can be struck down. But does this zoning preclude anyone from running? It might be an arrangement, but it is not cast in stone. But when that's what I'm saying. Yeah. That it's an error to have done it. And future NEC of the party are in a position to correct this error. And it's not about my interest. Let me tell you, I was in NEC before. I was the chairman of a group of physical. ṣùgbọ́n àwọn ará wọn náà kan wọ́n ní wọ́n kàn máa dá lóhùn wọ́n ló ń bá Àtíkù ṣiṣẹ́ ni wọ́n ní òun náà ló fẹ́nu ara rẹ̀ sọ wípé it was a unanimous decision pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló fọwọ́ sí i ó sì wà democratic kí wàá ní nígbà téèyàn mẹ́wàá bá wà téèyàn mẹ́jọ bá ní táwọn fẹ́ lélẹ̀ kí wàá ní problem ń bẹ èèyàn méjì tó kù tán bá fẹ́ àwọn mẹ́jọ wọ́n ti kó gojá òun náà lẹ́sẹsẹsẹ ṣé nígbà tí wọ́n ń ṣe tán fún ilẹ̀ Haúsá lọ́jọ́sí tí Àtíkù wà ń bẹ òun kọ́ ló kó bá wọn ṣé ilẹ̀ Haúsá pàpà vóòtì f'Àtíkù ara wọn rè ẹ jẹ́ á kúrò lọ́dọ̀ ara ọ̀dọ̀ àwọn eléyìí járe àwọn pátì wàá fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ni o. The PDP is trying to atone for its sins, especially in 2023 elections. And we've seen a situation whereby all eyes were on the party to actually zone its presidential ticket to the south, but it went ahead to open up the presidential ticket to anyone from every part of the country, and eventually culminating in Atiku Abubakar emerging as the flag bearer of the party after the autumn-led committee on zoning had thrown up the zoning. From this instance now, we have a situation at hand, and that's why we would be counting on statesmen to help, ensure that the polity is properly guided. Because what's the principle behind zoning? The principle behind zoning is for the alternating of political power between the northern and southern zones of the country in such a way that we do not have a situation like it previously happened where the North wielded more power under military and democratic rule. And when we came back to the Fourth Republic, the South was shortchanged. So, but as it stands right now, if we don't have statesmen emerging ahead of the 2027 general election, we may have a situation whereby, for example, the PDP throws up a Jonathan or a Seyi Makinde or even a Peter Obi, or the Labour Party throws up a Peter Obi and PDP has Jonathan, and then APC has Tinubu, and then
you now have a major candidate, maybe like Atiku Abubakar, for example, imagine in the ADC, then of course it will make mess of the zoning. So if we have leaders and statesmen, the best would be that if we indeed do want the South to continue in 2027, to ensure that someone maybe like Atiku Abubakar does not emerge as the ADC presidential candidate, but someone from the South emerges. But of course, then you have the issues of the constitution. Atiku has a constitutional right or any other Nigerian to contest. But then if you have a northern candidate emerging in ADC and a prominent and popular candidate, and then you have the votes from the South being divided between Jonathan in PDP, for example, or Makinde in PDP. And then you have Bola Tinubu in the APC. And then you have maybe Peter Obi in the Labour Party. Then Nigerians may be forced to vote within ethnic lines or religious lines or region. And then, of course, we may have a situation at hand in 2027. ó náà lẹ́tí gbọ́ yẹn gbogbo wọn wọ́n ń pamutéètì wọ́n ń fọ̀kásìtì wọ́n ń jù sókè wọ́n ń jù sílẹ̀ yóò bá sì lọ wọ́n bọ̀ wọ́n ní bá a bá ju ọ̀bẹ sókè gbàgbà ibi pẹlẹbẹ náà ni ó mọ̀ òun lè lẹ́jà mọ́ wò àwòfin wọn pa wẹ̀ẹ́dẹ̀ àti wẹ́dẹ̀wẹ̀dẹ̀ ìṣe Jonathan ìṣe olódòdẹ ìṣe Peter Obi ìṣe Àtìkù gbogbo wọn pátápátá kan kórìjọ ọmọ Nàìjíríà láàánú mi ṣe torí ilé ìtàn ní òsì corruption wọ́n yìí. Oga oda ẹja kato wa kogoja ẹja sáré dé Ifẹ̀ mọ́ kásálà ń lọ Ọ̀ṣun Ifẹ̀ nìkan kọ́ kásálà ń lọ Ọ̀ṣun torí a fẹsẹ̀ kan dé Òṣogbo náà toró bá ojú ó bá imú ẹ̀ńtẹ́ ń wò ìgangan náà ń pè ní Yọlá Omiṣore ọ̀hún náà wá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó ń fa òwòhù lọ́sùn lórí bí Adeleke gómìnà oníjó bó ṣe kẹhùn sí Mike tó sọ wípé wọ́n jẹ àwọn local government abẹ́ òun lówó ṣùgbọ́n àwọn èèyàn àwọn ti olódòdẹ àti irú àwọn eléyìí tó fẹ́ sọ̀rọ̀ yìí wọ́n ń jẹ́ kó di mímọ̀ wípé ṣé owó rẹ ni àbúwò local government ṣé bí autonomy ti wà kí ló kàn nú owó ìjọba àbílẹ̀ àti pé ṣé bí nọ́ọ̀jì lábẹ́ ìṣèjọba ààrẹ wọ́n ti wà ń strike láti February kí ló wá dé tó ń pariwo òbò sí ẹja gbọ́rọ̀ lẹ́nu bàbá Yọlá Omiṣore. Now, over the past few days, I've seen senior lawyers, even associations trying to interfere into the matter. Law is not one-way traffic. It has to look at both sides of the law. The major issue in Osun State today, which nobody has ever said, even your comment now, the major issue now is in NOGE, Union of Local Government Staff Employees, who had been on strike or been abducted since February, almost 7 months ago. That's the crucial matter. Anybody that wants to get involved in Osun State local government decision fund, it's not about President Bola Tinubu Ahmed or Lateef Fagbemi. You know, so the NOGE, the staff who ran away, I've never seen a situation where workers will leave work for the past 7 months. So basically, who would they release money to? You can't release money to elected officers or to non-officials who are not at work. Several times, back as they come and sign. No, they are available to sign. These things have been hidden. Nobody's talking about it at all. So that is what I want us to do. Nobody has talked about it at all in all these discussions. That NOGE has been off work, abducted by PD government. They've been on strike for the past 7 months. The HLA, director of finance in local government, are supposed to be the operator of your account. When you cannot sign account to the bank, who they pay to? You know, before now, they pay to account general of the state. But since this local government autonomy started work, they have to open an account in new local government by all of them. As of today now, those who are going to sign those forms, they're not at work. So the likes of Mike Ozekume, Mike is my friend. He's a son. He should know. Even the NBA. No, they know. Are also raising dogs. They didn't say anything about it at all. No, law is not about local government workers not be at work. You have not said it too. Omi sọ̀rọ̀ yarí o ó ní wọ́gàn ò tí ì sọ kò sẹ́ni tó mẹ́nuba wa náà mẹ́nuba ẹ gbọ́ ta ni wọ́n máa sanwó fún wọn náà ti ní kán wá sign form àbí kì í sáà ṣe Adeleke ni ó tẹ̀wọ́ gbowó wọn ní kán wá sign form NULG nísìn NOGE àbí NOGE sí ni wọ́n ní wọ́n strike láti February kí wàá ní ariwo òbòsí tán ní Adeleke ń pa kiri àmọ́ owó èsì tó ń ná fún Omiṣore. Ó dá ẹ̀ka àpapọ̀ ara ibi láàrin mọ́ nínú ìròyìn tòní oníyànṣe ká tó máa lọ sínú story ká tó máa lọ sínú ìtàn Ọ̀yọ́ empire tí ìyá ìlànà fẹ́ sọ fún wa mọ̀mọ́ dáadáa mo láìkì wọn a sì múròyìn wọn bọ̀ lórí ti orúkọ bí tí orúkọ Yorùbá àti ìtumọ̀ orúkọ Yorùbá ti jẹyọ a scrutinize yẹ ní báyìí ẹ jẹ́ àkọ́kọ́ dágbére lórí ètò ẹn tá ààyè tó bẹ́ẹ̀ ààyè bá ẹn tí wọ́n bá ní surplus time tán lè filẹ̀ láti gbọ́ torí ó ṣe kókó gan torí òun ni àwọn Ọ̀yọ́ fi ń halẹ̀ máa ní ìsìn ṣùgbọ́n wọ́n mú nǹkan kan jáde ń bẹ̀ táwọn Ọ̀yọ́ mẹ́nubà ẹ mọ́ buyàn o the same thing gbogbo wa o same thing jalode o a parí rẹ o I love the Ọ̀yọ́ people o ṣùgbọ́n tíjà ti dé yìí
ẹ jẹ́ àkọ́kọ́ ìjà náà ni ó mú okùnfẹ́ wa ni ó mú strong sí àwọn òní jàjà afọ́jú àtolójú kan ẹ̀yà àkọ́kọ́ dágbére lórí ètò fáwọn tó ti fẹ́ mọ́ lọ ẹsẹ̀ oṣù yọ̀ọ̀dà fún yín bó bá dénú yẹn bá pé mo mọ̀ pé ẹ̀ ní lọ mo mọ̀ pé ẹ̀ ní lọ ó dá ẹ bá ń tẹ́ sí ilé agbára ẹja gbọ́ ìtàn lẹ́nu mọ̀mọ́ ìbọn sì ṣàlàyé ẹ̀ bọ́n bá wá mẹ́hẹ̀ ẹjẹ́ àtẹ́tílẹ́kọ̀ọ́ káwa náà ká mọ́ scrutinize gbogbo ń tá a bá ń gbọ́ ẹ mọ́ wà over excited o fẹ́ntẹ́nu rẹ̀ dùn o. Well, you're welcome, my people. Let's continue our discussion about the supremacy battle that Alaafin Owode has woken up again, even after it was laid to rest in 2015-2016 by Enito Ogunwusi with Obadan Lamidi Adeyemi III, former Alaafin of Oyo. Now, it is going to be very funny. Please watch this video to the end because it contains what you will like. And then please share this video. Share it. Let it go far. If you can share it on Facebook and Twitter, please take it there. Now, in this back and forth of I am the head of Yoruba kings, I am the one who can give the title, chieftaincy title over Yoruba land. Now, the Alaafin of Oyo, the new Alaafin of Oyo, Oba Owode Abimbola, came out and said that according to British documentation, is head over Yoruba kings. Let's put that aside. Now, listen, Yoruba kings, Yoruba land. Number 2, is people are quoting Supreme Court judgments, claiming that the Supreme Court judgment gave him power over all Yoruba lands. Now, I have the Supreme Court, some of the snippets of the Supreme Court judgment before me. And we are going to clarify what that Supreme Court judgment actually covers. And then you will know that that lawyer that came out to say that no Supreme Court judgment gave the Alaafin of Oyo power over all Yoruba land. You will understand it now. So, some have come out to say that according to the treaty, that the treaty was signed with the Alaafin of Oyo, and that in that treaty, it made him the head over all Yoruba kings. Now, in all these 3 to 4 claims that have been coming from Oyo and the Alaafin of Oyo, and even some Oyo historians like Laji Abbas, like Professor Tony Falola, like Professor Oshutoko, do you know what they did not do? These people want to bread. Do you know what they did not do? They didn't tell Yoruba people, all Yoruba people to the Yoruba land that was stated in historical records. They didn't attend to the context of what that Yoruba land was. According to some of these documents. Now, I have a treaty signed by the British with me. This is a treaty. I am going to put it here as my background. And anybody who wants it, if you belong to our Telegram group, I'm going to put it there so that people can see for themselves. Now, you have been stating British documentation gave you supremacy over Yoruba land, over Yoruba kings, Supreme Court judgment, the treaty. Now, this is the treaty. Now, let us read the Yoruba land that the treaty of the British gave the Alaafin of Oyo. Let's listen, please. Now, Oyo, this is according to the treaty, Alfred Moloney, on behalf of Her Majesty, the Queen, signed Alfred Moloney, Governor and Commander-in-Chief of the Colony of Lagos. Oyo is commonly known as the Yoruba Kingdom and embraces the towns of Oyo, Awe, Akimori, Ilora, Iseyin, Papo, Tede, also Sabe country. We hereby further certify that the towns named in the margin are under the direct influence of the Balogun and authorities of Ibadan, even as at the time this treaty was signed. And that the above enumerated towns and country of Sabe with their territories, also the towns detailed in the margin, represent now Yoruba proper, of which the capital is Oyo, with Adeyemi as the acknowledged Alaafin or king over the whole. Now, I am sorry to say this, Oyo people, and Kabiyesi Oba Owode, your Oyo territory, yes, that the British documentation, that the British treaty that you are referring to, recorded that you have power over. Please listen again. Oyo, Awe, Akimori, Ilora, Iseyin, Chekpakpolele Abipapa, Tede, and Sabe country. Not Ekiti. Ibadan is not even stated in the treaty. Ife, because all of you have been going about, Ife is part of it. Ife, Ijesha, Ondo, all Karo Ojire were not stated in the treaty. So the context of the treaty that was signed
And all the things that, I think it was signed in 1917, and all the things that were done with the Alaafin of Oyo, all those Alaafins with the British, was to cover these towns, not even the whole of Oyo State, because Ibadan is not even stated here. Ogbeni is not stated. In fact, it does not even get to Osogbo. It does not get to Osun State. What is stated by the British, what is documented, that is the territory that the Alaafin can bear supremacy over in this treaty, and the documentation you have been claiming, including the Supreme Court judgment, was then the Yoruba country that was known as Yoruba country, not the whole of what is known as Yoruba land today, not the whole of Kotu Ojire. So, if we are going to be very careful, let us be careful with this case. We should call our two monarchs and let peace reign in Yoruba land, because we need progress and not bickering. Enough is enough. Oda, una lè sọ yẹn bó lè ṣe rí, ṣé ó yé kébù, a lè fact find díẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa máa fi ṣe assignment gbogbo ìtàn tá bá ń gbọ́. Èmi náà ní ìtàn kan tí mọ́ mi kan send sí mi. In fact, gbogbo eléyìí tí mo ti gbọ́ lọ́tùn ló sì mo papọ̀ mo sì rí pé odidi ni ó dodidi. Ìtàn send sí mi yẹn náà the same thing ni lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe pé Ọọ̀ni of Ifẹ̀ ńgbà náà tí gbogbo ọba dúró ń ta, tí ẹni tó àwọn ìkànnú àwọn tí tó mú wa lẹ́rú sí ńgbà náà, tó máa wọn bàbá wa lẹ́rú sí, tó ráàbò nígbà kan mú wa lẹ́rú sí, ìkànnú wọn ńgbà náà tí ó lóun fẹ́ kí Ọọ̀ni wá sẹ́kọ̀ọ́, tó Ọọ̀ni ni àwọn Ọọ̀ni ìjáde ó fẹ́ gbàlejò Ọọ̀ni. Wọ́n ní gbogbo ọba ilẹ̀ Yorùbá tó fi mọ́ Aláàfin náà dúró tán lè wo àfin gbà náà pé Ọọ̀ni fẹ́ jáde níbi tí Ọọ̀ni rinlẹ̀ dé, pé kí ló wá dé tá a fẹ́ fi ọ̀làjú tá a fẹ́ fi yí gbogbo nǹkan padà àti ìwà tara ẹni nìkan, kájọ fọwọ́sowọ́pọ̀. Èyí tó bá tóbi náà tá a bá gbèsè lẹ́yìn gbogbo wájọ tóbi ní teamwork, kì í ṣèjà. Ẹ sì rí gbogbo ohun tí bàbá Eelebuibon náà sọ dálẹ̀, abẹ́ ti rí. Ó dà ní rí báyìí lọ, ó bá make sense. Ẹ bá pín kó kalẹ̀ kó kákó, ṣùgbọ́n kò sí jà o. Àti Ifẹ̀, àtọ̀yọ́, àti Èkìtì, àti Ìjẹ̀bú, àti Ìwó, àti Oǹdó, àtàkúrẹ́, àti àwọn onímìsí, àti Kwara, di Yorùbá bẹ̀, gbogbo wa pátápátá, àti Iléṣà, Ìjẹ̀ṣà, àti Òṣogbo, àti Kírun, àti Èkó, gbogbo wa the same thing. Wọ́n ní mi ìdárúkọ ẹ bá ń dákọ̀ sí yọ́ yẹn kò ní yẹ́lẹ̀ àfihàn pàdé ire o. Orú mú lórí ọmọ tí kọ́ ti kámẹ́rà àyà.